ìgá o Nàìjíríà ẹ tún wò mí ìṣẹ́ ti gbọ́ àwọn ará ṣọ́ọ̀ṣì náà palọ̀ ẹ̀ àwọn ará chọ́ọ̀chì choosen náà wọ̀ lọ wọ́n níbẹ̀ ní Amagun village wọ́n ní Ẹ̀bọ̀nyìn wọ́n ló ṣẹ̀ṣẹ̀lẹ̀ lánàá ni àwọn Fulani herdsmen wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ àwọn tẹ́ ẹ rí lábẹ́ ìwé ọ̀gẹ̀dẹ̀ èèyàn ni mo sún sísàlẹ̀ ni kò tiẹ̀ ṣe fi hàn yàn wọ́n fọ́ wọn lórí wọ́n gé wọn lọ́rùn Ẹ̀bọ̀nyìn lélẹ́yìí ti ṣẹlẹ̀ àwọn Fulani ọjọ́ wo ni a fẹ́ sinmi ogun lórí àwọn Fulani kì í ṣẹlẹ̀ Yorùbá lóòótọ́ ṣùgbọ́n ọjọ́ wo la fẹ́ sinmi ogun ọjọ́ wo náà fẹ́ proscribe àwọn Fulani àwọn àmì wà ń bẹ̀ wọ́n ń wò wọ́n o wọ́n ti pa wọ́n tán tó káwọn ẹlẹ́ṣọ́ ààbò tó débẹ̀ o. yọ̀ọ̀dà fún yín brother mi spectacles láti US ọ̀hún náà jẹ́ ìríròyìn ní kò pẹ́ yìí. ọ̀dọ̀ yà pọ̀ ń bẹ́ o ẹja tí wọ́n á dé lu òyìnbó ń bì kan kì í ṣenú Nàìjíríà ni wọ́n ti rí arákùnrin ọ̀rẹ́ rẹ̀ ní ó wà tí ò rí ó béèrè rẹ̀ kò gbúrò rẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ń da ló bá fagidi wà lọlé ó pe nọ́mbà ẹ̀ kò lọ gbà tó délé rẹ̀ ó kànlẹ̀kùn kò sílẹ̀kùn ó padà ó tún lọ lẹ́lẹ́ẹ̀kejì ó lọ lọ́jọ́ kẹta ọjọ́ gbà tó yá náà ń gbóòórùn láti inú àpàtẹ rẹ̀ apartment ní jẹ́bẹ̀ náà ń gbà àwọn òórùn burúkú kan àsọ̀rẹ́ rẹ̀ ti kú sínú ilé kòrò olùrànlọ́wọ́ tá a mọ̀ tó ṣe é wọ́n ṣàjálẹ̀kùn wọlé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ṣe ló wú gelete sínú ilé o wọ́n wá ń bá dárò òórùn wá gba gbogbo àpàtìmẹ́ǹtì kan. ojú arákùnrin náà lẹ̀ ń wò yẹn ó ga ọ kọ́ ló ń ṣàánú wa o. Jesus. ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ bàbá yìí ó ní sítórì tó fẹ́ sọ fún wa lórí ọmọ rẹ̀ ó lọ́mọ ọdún 16 years ó ní ní ilé ìtura hòtẹ́ẹ̀lì ó náà ti bá ọmọ òun lájọṣepọ̀ sọkùnrin wà lọ́mọ rẹ̀ sóbìnrin ni kí ló ṣẹlẹ̀ gangan ẹ jẹ́ a jọ gbọ́ lẹ́nu rẹ̀. Without my son knowing that is the agent of the man, so he take my son to the man. The man now give my son an Locozebo to take. After my son take the Locozebo, my son went away. Does not know what he's doing again. And I picked my son to Egbeda side to his house, and he molested my son. And the boy is a tender boy, is a boy of 16 years, 16 years old boy. So I won't let the world knows that let them call on the man so that the man can come and do what he did to my son. Let my son be okay. That is the main thing that is bothering me. I never slept on my house since January 5th. I reported on police station when I come back from East, because I'm in the East when this thing happened. So the incident happened when I'm in the East, when he confessed to her mother. So when he confessed to her mother now called me on 28th, said that my son is misbehaving. I should come back. And they never tell me what happened. That is my son. I've confessed to him on 26th of December. So I rush. I come back on 4th. On 5th, I went to Isheri police station. So when I went, I make an entry with my son. My son now write a statement. Then my son, when with prayer is going on, my son get himself under 2 days. He got himself. I now take him to the station. He make a statement by himself. He write a statement by himself. He call some of those boys that take him to the man, Balogu and Mega, and the other one, where they are about 4. I don't know the other 2 names, but they are about 4. He mentioned their name, that bring him to the man. So then the police people now get one of the victims that my son called him. The boy did a statement finish. Then the boy, after the boy statement, then take the boy statement, then take the boy interview with Camela. Then Camela the boy with phone. Take the boy interview. Do the boy interview. Then at the process, I waited for them to arrest the McDon. Then did not arrest the McDon. Next thing, I went to Isheri. Then said that the lawyer of the man went to the police station and report instead of the man to report. Then now he went to the man, tell the man the matter is what he will not report. He will go back to they will enforce the matter so that I cannot be able to do what is in the matter. They now take the matter to zone 2. I don't know the office, then take it there. So to zone 2. So they now calling me on phone, telling me that I should come to zone 2. I should come so that all of us we went to zone 2.
They say I should call my wife to come and so that then we advise him what to say in the police station. They and my son, so that when we reach there, then they will know what to do better. They say the matter is in our favor. I say okay, I don't hear. I now call my brother, tell my brothers because I never tell them what happened, so that they will not blame me why I did not involve them. I talked to my brother. My brother now went to AIG in zone 2 there and make an entry with me. So the AIG now sent to arrest the man in the hotel. Then went there, they don't see the man himself. We now pick all the workers, about 8 of them, to zone 2. Then the man reported on Monday morning. When the man reports, we went to AIG office. AIG asked my son whether he know the man. My son said yes, that he know the man. Then asked the man whether he know my son. The man said he did not know my son. He never see my son for anything. So AIG now tell us to go and meet OC. So we went to OC office. Then give my wife paper to write another statement, because I've wrote my own statement when I go with my brother. My son now writes, my wife now writes statement. After my wife writes statement, then detain the man that day. Then Monday passed, Tuesday. On Wednesday, they now bear the man. The man now come out from the zone 2 custody. So I now call zone 2 on Thursday morning. They say that the man, they have released the man. They are doing proper investigation. I said, okay, no problem. Then we went to Isheri, where I first report, for them to confirm my report there. They said they are coming there. They now come down to Isheri police station. Then when we enter DPO office, DPO is harassing me. Say, why? Where am I for long? He's looking for me to go to zone 2. I say, sir, can you come down? Let me explain for you. The man says, don't want to hear from me, don't want to hear from me. Without that man knowing that in boys have worked at his back, removing all the statements of Balogu statement, they remove it from my file. They remove the hospital statement test. One that they're supposed to hold is because Minabel said that they will not give me the result, that they will give the police the report. Then, and there is penetrate, when we went to Minabel, doctor tell me there is penetrate in my son anus 2 times. He get one touch that the doctor put there. He said there is a penetrate, but he never much, but there is a penetrate. ẹyọ mi ẹ má jẹ́ aláàgùn jìnnà ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ Yorùbá kó tètè yíya torí gbogbo penetrate kíní tí ń sọ yìí ń tó ṣẹlẹ̀ ní pé ọmọ rẹ̀ ọkùnrin lèèyàn kan bá sùn láti dì í ẹ̀ẹ̀mejì náà sì ló fi tipátipá bá sùn. Ọkùnrin sì lẹ́ni tó bá sùn, ẹni tó sì lò tẹ́ẹ̀lì ni àwọn kan ló sì mú lọ ọbẹ̀ lọ́mọ wá ń ṣe wọ́nranwọ̀nran. After àdúrà púpọ̀ lẹ́yìn ìgbà tó ti ṣe deliverance fọmọ wọn lọ́mọ gẹ̀ẹ́tì ara rẹ̀ díẹ̀ ló ń bá mú lọ police station. Àwọn sá kọ statement wọ́n ní kàn lọ zone 2 àwọn náà sá òun sọ fún brother òun gbẹ̀yìn rèé lọ zone 2 bá AIG. Wọ́n ní doctor náà kọ́kọ́ bá ti sọ wípé ó ti kíní bọ ọmọ òun nídìí lẹ́ẹ̀mejì, ó fi torchlight, ó ló ní torchlight kan tó fi wò ó ní ṣùgbọ́n wọ́n wá fẹ́ dẹjọ́ rú ní police station tó ń kọ́kọ́ lọ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n mú bọ̀bọ̀ náà ṣùgbọ́n wọ́n ti bẹ́ẹ̀lì ẹ̀. Ó lóun ọmọ òun rí, ọmọ lóun mọ̀ rí. Ìyàwó ẹni náà ti kọ statement. Ìgbà tó wá padà lọ police station yẹn tó ti kọ́kọ́ kọ statement ilẹ̀ zone 2 ni wọ́n ti ń dá lóun báyìí, ṣùgbọ́n ibi tó ti kọ́kọ́ kọ statement ilẹ̀ bí DPO bẹ́ẹ̀ ṣe yarí fún un pé mo ní kó wá ó wá kíní kan ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ dọwọ́rú. Ó ní wọ́n wá lọ ṣe test, ǹjẹ́ kẹ́ mú èsì ìdánwò tẹ́ lọ ṣe, wọ́n ní wọ́n fáwọn wọ́n wá DPO ló wá ń sọ fún wípé èsì tí test sọ ni wípé kò sí wọn tí nǹkan kan bọ ọmọ rẹ̀ ń dì. Ló wá kẹ́gbàjarì fún gbogbo ọmọ aráyé wípé ẹ gbà ń o, ẹ ràn ń lọ́wọ́ o, ẹ ṣàánú òun o. Ó ṣe jẹ́ pé tí ọ̀rọ̀ bá dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìmọ̀ fẹ́ dọwọ́rú, ṣùgbọ́n àwọn àgbọ̀ ni àgbà o, ó fẹnu tó fẹnu ara rẹ̀ ṣàlàyé àfikún àyọkú òǹbẹ. It's very, very sorry. Now we went to the boy house, the Balogu house, to pick the Balogu with his own 2 people. The Balogu is not, they say he went to lesson for jam lesson. So we went back to police station. Then we now picked the IPO that is in charge of my matter. The IPO, right now I'm discussing with you. The IPO sleep there the day before yesterday, sleep there yesterday. He sleep here, he goes still sleep there today. I don't know about tomorrow. So it's on zone 2 custody now, the IPO. So why they are querying the DPO? They say the DPO should report tomorrow. And that woman that is in charge of a human right that caused all this incident that is happening now. The woman collected their money and sent my statement
and my test to get because of money. Because of money. He now sell everything that I bring out for him. He sell everything. Now, zone 2 people say they need the fat. And they are doing proper investigation to get the fat. So then send me back. When we went to station yesterday, they sent me back to house to go and get my son. They asked me whether my son's phone is around. I tell them that day that this thing happened, that incident happened to my son. Then collected my son's phone. I don't know whether it's McDonald that set my son up. And when he strike his devilish attack to my son, and then send their boys, then collected my son's phone. And remove the SIM card, put for my son's pocket. Beat my son merciless. If you see my son, he cannot see human being on him. I take him to hospital, I treat him. Then now, since that time, my son know they get himself. I'm pleading everybody to help me to plead that man, to tell that man to release whatever he holds that belongs to me. My son, he should release as his. So if you know what he do to my son, let him do it back. ilé ìga o bó tiẹ̀ jẹ́ wípé DPO àti IPO wọ́n ti ń jẹyàn wọ́n ń su ṣùgbọ́n tán ti ṣe fọ́mọ nǹkan sí ojú àpá só lè jojú ara padà ojú egbò bó tiẹ̀ ti san ṣé wọn obìnrin nìkan kọ́ náà tún ń lò nísìn wọ́n tún ń lo àwọn ọmọkùnrin Nàìjíríà ó sú èmi o. You love entertainment. Of you course. have a nephew who is a world star. That one is all. Yes. So I want to know, and I'm sure the people of Osun State are looking forward to No, it. already we are doing it. We are doing it. Because Davido, my son, B-Red and Shinorambo, my son too, they are coming together to put entertainment in Osun State where they will invite all their colleagues and we build a nice, structure whereby they will have concerts. We are planning it before December. There will be a huge concert in Osun State. And tourism. I'm an entertainer. Tourism too, we do it. We have a lot of places that people are now coming in. And I've improved, what's it called? Our, cultural group. Like Shoshobo, Shogo Timi of Ede, and a lot of things. And of course, Adire, we are the part of Adire is from Osun State, Ede and Oshobo. The Ogun people, they came to steal from us and everything. àwọn ọmọlàgùn jìnnà tí gómìnà oníjọ́sà sọ ni wípé ẹ mọ̀ expect àwọn pé ó pẹ́ jù December ọdún yìí òun gbé Davido ó sì wọ́n pọ̀ Davido wá sọ́sùn Davido náà ó sì pọn àwọn èèyàn rẹ̀ wá àwọn artist lóríṣiríṣi wọ́n wà dá yín lára yá wọ́n láwa lálàsà àwọn jòjó ìwọ December ni mo ló dáa wọ́n ti ṣe dirty December lẹ́kọ̀ọ́ bóyá on dirty December la fẹ́ ṣe lọ́sùn ṣùgbọ́n wọ́n àlẹ́jẹ̀ ẹ̀yìn ará Ògùn o wọ́n lẹ́yìn kọ́lẹ̀ ládìrẹ́ wọ́n lọ́sùn ló ládìrẹ́. ó rẹ̀ jẹ́ kó lọ́dọ̀ Davido àti ọ̀nkú rẹ̀ jẹ́ abọ́sọ̀dọ̀ Wizkid ẹ máa bá ń congratulate Wizkid àṣọ náà win ní Grammy bó tiẹ̀ jẹ́ wípé kì í sóhun gangan ló win ní ẹ̀ ṣùgbọ́n orin tó ti feature tó sì jẹ́ wípé Wizkid kọrin yẹn ṣe é tún wá rí ábọ́ọ̀mù yìí ábọ́ọ̀mù Bob Marley ni àwọn family Bob Marley tí wọ́n ń kí Wizkid 9-10 àṣọ náà ti yẹ wà lára àwọn winner wọ́n dá akọ rẹ̀ Wizkid náà win ní Grammy Award mo ní kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ bá mọ̀ ẹ rè wá one love let's get together and feel alright kẹ́ ẹ fi Wizkid sí kẹ́ ẹ search ẹ lórí YouTube yóò gbé jáde ẹ jáwọ́ pọ̀ mẹ́jẹ àdọ́dọ̀ arábìnrin yìí o ó ní òun sì fònẹ́sọ òun sèyìnbó sọ òun rè róògùn lọ́dọ̀ kẹ́míìsì fọ́kọ̀ òun ní UK lòun bá ní òun ti ra drug òun bọ́kọ̀ òun sọ̀rọ̀ pé òun ti bá gẹ́ẹ̀tì drug yẹn ẹ̀sìn mọ̀ pé bàbá lè rè róògùn Nàìjíríà drug làmọ́ wọ́n ní làwọn ọlọ́pàá bá mú pé òun ṣe drug ó dà mọ́ ọ̀bọ̀n lákàtà àwájá yìí ọ̀wọ́. I got arrested last night, and got detained. Now I'm going home. Yeah, story time. So yesterday I went to the pharmacy to get some drugs for my husband. Then when I got it finished, I was on call to say, I got the drugs. I got 2 drugs for you. So when I get home, when you use it, you're going to be strong. Okay, not knowing, people closer to me were like, drugs. But I wasn't bothered because I felt I didn't do anything wrong. Yes, okay. Then before I knew it, the police came. When they came, they were like, they just stopped me. They said, yeah, where are the drugs? I was like, what drugs? Then they said, and this was literally what I was referring to as drugs, because I went yesterday because I wasn't feeling well. So I told them, oh,
drugs, I meant this. Then they said medication. Oh, I was like, oh yes, I meant medication. They didn't believe me anyways. On the long run, they took me to the police station. They detained me. They asked me questions. I called my husband to tell him, so thing happened though. I'm going to get medication, and they said I can't go home, because what I said is what I said. Wow, because definitely I was shouting on the phone. I was screaming to let him know. I already had the drug because there was no place for us to buy, but I was lucky because yesterday was Sunday. So I got it. They didn't release me only when they had to go and search the house. They've searched my house this midnight stroke this morning. That's why they released me now and I'm going home. Guys, I swear, this Nigerian English is not just putting me into trouble. Because the fact that I called medication drugs was the problem. And I didn't know. Yes, it's not the first time, but it's not the first time me saying English wrongly, which I feel that's what we say in Nigeria. So why should I be? Adalabe, kore sọ Yorùbá fún ọ. Àwa lẹ́yìn rẹ̀, a ní Yorùbá jẹ́ pọ́n èdè wa lé. A tún bá a ṣe láàgbé ìbò tó. A tún sí èdè lédè. Ó lè jẹ́ school ló lọ kà ní UK báwo. Ó lè ti ṣe SAT àbí kí náà wọ́n ṣe òun English test. Kàn fi gbà wọlé báwo. Ó tún fail. Yorùbá dùn. Ó dẹ̀ já kó ń bẹ́ òtá ló ti play kíní rí. Ẹ ń bá ti gbé nísàlẹ̀ Èkó dáadáa. Mi ò tí rí pé mo rí ní mainland l'Ékòó. Ìsàlẹ̀ Èkó, àwọn ọmọ ìsàlẹ̀ Èkó. Èmi náà ẹ kà mí kún ọmọ ìsàlẹ̀ Èkó lálẹ́ yìí. Ẹ má wo tàwọn tí ń play ẹ̀. Ọba ní ń play. Ọ̀rọ̀ wọn kọ́ la wá sọ àti Sanwó-Olú gómìnà. Ṣùgbọ́n nǹkan la wá sọ. Géèmù gangan. Ṣé ẹ rántí rẹ̀? Kí ló kọ́ rẹ̀ bá ń kọ́ sínú comment section. Ó yá, ẹ já wọnú àkójọpọ̀ ròyìn lọ. Nípa pàápàá àròjọ Mùsùlùkùn. Kára lé ẹkọ ọ̀nà làkèrò ọ̀nà ọdún ọdún bí o bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín gbogbo ibi tí ìròyìn bá bá yín bó ń wẹ́dà bó o ní ojú ọjọ́ tó ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ̀ àtúntì dé àwọn òní kólókó mọ̀ roko nítorí pé bẹ́ẹ̀ bá roko bá bí ò bá roko kí làgbé ó jẹ àní kọ́lọ́nà mọ́ yẹ̀nà kílẹ̀ jẹ bẹ́ẹ̀ bá yẹ̀nà àní kẹ́ntì ó lọ bí iṣẹ́ mọ́ lọ bí iṣẹ́ wà àwọn òdà ayọ̀ kankan dúró ṣùgbọ́n ẹ fi APC ṣètì kẹ́ẹ̀mọ́ gbẹ́ ìròyìn kẹ́ẹ̀mọ́ bí ṣe ń lọ káàkiri àgbáyé àti nílẹ̀ Oòduà ìyẹn gangan la ṣe fẹ́ gbé yín débẹ̀ etí ọba ńlẹ̀ etí ọba lóko ibà gbé wọn débẹ̀ yín náà ni o ibà ìnànà ibà sanáwọlé èmi náà ni ibà kanjú abẹ́ǹkò ibà gbáǹkọ́gbé ibà ọ̀páká ọkọ̀ òpèké èmi náà ni ibà rìn gẹ́nìgẹ́nì tí kú míyàn tí kú yù rìn wọ́n mọ̀ rìn gẹ́nìgẹ́nì gbogbo ìròyìn tí mo ti dẹ́ndé ọ̀rọ̀ yóò jábọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni ní ọjọ́ kẹrin nínú oṣù kejì ọdún 2025 náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kẹ́rẹ́kẹ́rẹ́ ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfúra o ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run kà wáyé tó jẹ́ kí ojú wa tún rí ọjọ́ òní adúpẹ́ Ọlọ́run ọba mo tún wá gbóríyìn mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin mọ̀mọ́ mi dáadáa gbogbo ẹ̀yin bá mi gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ gbogbo ẹ̀yin tẹ́ẹ̀jẹ́gbọ́n mi gbogbo yín pátápátá ẹ ṣé o wọ́n mọ̀ rí yín bá tẹ́ẹ̀mọ́ bá wá pín bẹ́ẹ̀ náà ni tẹ́ẹ̀mọ́ fààyè lẹ̀ tẹ́ẹ̀mọ́ gbọ́ ìròyìn bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ kọ ìmọ̀ràn yín sínú comment section ẹ sì mọ́ kì mí délẹ̀délẹ̀ ẹ mọ́ kì mí kú iṣẹ́ èmi mọ́ sọ fún yín pé àṣìṣe kankan bí Ọlọ́run ni àti yọlẹ́ sọ́lọ́ Ọlọ́run ohun àìwò mo olólówó ń fa kànga tán ni mo ò ní gbà we no go gree o we no go gree a ganu sí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àwọn àkórí ìròyìn táyà ti kólẹ̀ lórí tábìlì mi ògbélé tẹ́ ẹ rí ní abala lérèfé ojú wíńdò ojú fèrèsé bí ìgbà téèyàn bá yọjú lójú fèrèsé tó wò ta tó ní kò nàjú kó rí tí ń ṣẹlẹ̀ ń ta tó fẹ́ ṣòfófó ládùúgbò òfófó gbẹgbà ibi ọpẹ́ ló mọ gbogbo tẹ́ ẹ rí nù ìròyìn òfófó ní jẹ́ ìròyìn lérèfé yìí àwọn àmọ́ dami tútù wájú nínú àkórí ìròyìn ká lè tẹ̀lẹ̀ tútù wọ́n mọ̀ júwe ibi tá à ń lọ fún yín torí ibi tá à ń lọ òdì ibi tá a yà ló pọ̀ o ẹ̀ẹ́dùwẹ́jú ẹ̀ẹ́lẹ̀ òmọ́lé wa kí ni àsámẹ́ǹtì wa tó ní ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ ń bá mọ̀ kó wá sọ ẹ tẹ̀sí àsámẹ́ǹtì wa tó nínú tá ń kọ́. alágbára bíyàrá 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 alágbára bíyàrá bàmí àtayọ̀rọ̀ bí àgbogbo bàmí àtórí ẹni tó sún ọ ṣe èyí nìkan lálágbára bíyàrá ọlọ́run ayérayé alágbára tó jára alágbára tó ju ara lọ alágbára tó jẹ́ ṣẹ́bẹ́ ilẹ̀ dára lóde tá a máa sọ pálágbára bíyàrá gan ó yá alágbára tó ju ara
alágbára tó dá àrá o ẹ̀yà Júdà o kìnìúndé ẹ̀yà Júdà. ẹ̀yà kọ fújì ni ẹ̀yà kọ fújì díẹ̀. bóyá alágbára tó ju àrá lọ ẹ̀yà Júdà o kìnìúndé ẹ̀yà Júdà. Bámidé tọ́látọ́lá Bámidé tòkótòkó Bámidé tàgbára ó dé gbogbo ayé ẹ̀ wárí òkú ìhòòfà Jọ́dánì rí ohun rìvásì àwọn òbí ńlá ń kó bí agbègbè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn òde ọmọ aládé dé o. àmì yọ lókèrèrè ajá ń tólókòkò ayérayé yọ tó ń gbàdọ̀bálẹ̀ ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba èmi ṣe kábíyèsí rẹ̀ ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ayérayé ẹ̀ ń gbàdọ̀bálẹ̀ ọba èmi àtiwọ́ ṣàlọ́ba ọlọ́run gbàdọ̀bálẹ̀ wa àwa ṣe kábíyèsí rẹ̀ ẹ wí kí n gbọ́ ọba tó ń gbàdọ̀bálẹ̀. ó dá ẹ káàbọ̀ padà ọ̀tá náà òjò tòní òjò tàná ojoojúmọ́ ara kan èdè kan àṣà kan náà ni daily dose ó yàtọ̀ síra wọn. ó dá iṣẹ́ àmúrelé wa tàná ẹni tó kọ orin tàná àwọn náà ni bàbá Káyọ̀dé Fáṣọlá àwọn náà kọ́ ọ̀pọ̀ gbà àwọn kan gbé gbági ṣùgbọ́n kò sẹ́ni tí wọ́n sì ń bí gbogbo wa náà là mọ́ gbá o. ó dá òtútù yìí ó ní agbára ní òní ìtẹ́ ẹ bá rí fọ́ọ̀gì àríran nínú mọ́tò àtànà gan-an àárín nǹkan kan òtútù yìí ní agbára. ó dá ẹjẹ́ wọn a máa mẹ́nu bà àwọn àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ á dé Ìbàdàn lọ́dọ̀ bàbá Ládọjà. bàbá Ládọjà ti bínú wọn ti yarí lórí ọ̀rọ̀ tí bàbá Bísí Àkàndé tán sọ lórí ikú tó pa Bọ́lá Ìgè. wọ́n ní bàbá Bísí Àkàndé ń jarán wọ́n ní àìsàn àgbà ti setting wọ́n ní bàbá ò rántí memory loss. wọ́n ní àwọn àgbàlagbà méjì sáwọn àgbàlagbà náà mọ́ búra wọn báyìí. mo ní bẹ́ẹ̀ yẹn wọ́n bá sí búyàn èèyàn èébú lọ́dọ̀ ọmọ Ìbàdàn. bàbá Ládọjà sọ òkú ọ̀rọ̀ burúkú sí bàbá Bísí Àkàndé. wọ́n ní wọ́n ti máa parọ́ tipẹ́. wọ́n láwọn èèyàn ti fẹjọ́ wọn sùn àwọn gan pé ó nírọ́ ni pé ìwé tó ń gbé kiri yẹn wọ́n nírọ́ ló pọ̀ nbẹ́ èmi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀ bàbá Bísí. bàbá Ládọjà ló ń bínú sí i wọ́n sì ní ká ẹ jáde kẹ́ ẹ wá bẹ àwọn lójú gbangba táyà. wọ́n ní ká ẹ wá bẹ àwọn bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà pé àwọn ò fi ẹsẹ̀ òfin tọ̀ ọ́ pé gbogbo ẹ̀sùn tẹ́ fi kan àwọn ẹ parọ́ ni wọ́n láwọn ò withdraw kéèsì àmọ́ mẹ́ á gbé ní débi tààràtààrà lónìí kò ní í dọ̀la o. bẹ́ẹ̀ náà ni akómi adé Ògùn state lórí ọ̀rọ̀ ọba tí ń gbàyàn létí kiri. àwọn ọlọ́pàá ti gbé lọ ilé ẹjọ́ ẹ̀sùn 5 náà fi kàn án kí làbọ̀ ilé ẹjọ́ àti ìgbésẹ̀ tí ìjọba Ògùn gbé. ọba orílẹ̀ Ifọ̀ ìjọba Ògùn state ti gbé ìgbésẹ̀ lẹ́yìn ìwádìí táwọn ọlọ́pàá ṣe wọ́n ti kọ́kọ́ suspend ẹ̀ náà àwọn náà fún sàbùké àwọn náà fún láṣẹ kọ́tí ẹ̀ ṣé kò sí nǹkan kan tó fi máa yẹ ọwọ́ àwọn ọba wò ni ó yẹ ká máa béèrè rìpọ́ọ̀tì lọ́wọ́ àwọn ọba náà every one year. ìfẹ́ torí àwọn eléyìí wọ́n ń gbàbọ̀dé fúnra Yorùbá àwa la fẹ́ kí àṣẹ padà sẹ́nu àwọn ọba ṣùgbọ́n à ń gbọ́ ìròyìn àwọn ọba kan wọ́n ń ṣe bí ọmọ àlè nílé ọmọ ọkọ ilẹ̀ ńlẹ̀ wọ́n ti talẹ̀ tán wọ́n ròyìn ọba yìí náà wọ́n fẹ̀sùn kàn lóríṣiríṣi àṣírí wá tú wọ́n tiẹ̀ lóun ló fúnra rẹ̀ tó fúnra rẹ̀ sẹ́ndì fídíò yẹn sí baálẹ̀ tó ń bínú sí torí eléyìí kan jẹ́ ọ̀rẹ́ baálẹ̀ yẹn ara wa kàn ṣé ọmọ ẹ̀ ní respect ni you don't ask for it you earn it wọ́n mọ ẹ̀ ní respect ni you don't ask for it wọ́n ò ní béèrè fún pé orin mi fín ó yá bọ̀wọ̀ fún mi wọ́n yìí sọ bẹ́ẹ̀ ẹ dọ̀bálẹ̀ ó yẹ kán gbé kúrò lórí oyè pátápátá ni ṣùgbọ́n wọ́n ti fi lé ìfàlétí ìsí sọ nìkan náà fi ń fàlétí gbogbo àwọn ọba àgbẹ̀yìn débẹ̀ oṣù mélòó náà fún un pé kó lọ jókòó nílé kí ni kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á ṣàtúntò lórí ẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni á di ẹ̀sà òkè lọ́sùn stéètì ọ̀rọ̀ gbogbo ìṣẹ́ lórí alábàáhùn ẹ bá ń pe gómìnà oníjó ṣé gómìnà oníjó sì fẹ́ kí ìlú tú lórí ìhun
torí ó fọbajẹ níbì kan wọ́n yarí ilé ẹjọ́ yarí mọ́ lọ́wọ́ ó fọbajẹ ní ìràgbìjì àwọn náà yarí ó fọbajẹ ní òbòkun àwọn náà yarí ibo lẹ ti ń rí candidate tẹ́ fi ń jọba. wọ́n wá ń pa àwọn èèyàn lẹ́sà òkè àwọn èèyàn forí kó jápìn lórí ọ̀rọ̀ pé jurisdiction mi rè ilẹ̀ mi débí àwa là ń fi yàn àwa là ń fi ọba jẹ ń bí àwa là ń fi bá gbogbo baálẹ̀ náà tiẹ̀ ti sọdọ̀ba tán báyìí wọn ò jẹ́ káwọn ọba gidi gan lẹ́nu ọ̀rọ̀ mọ́. sára ẹ̀sà sára òbòkun lẹ̀sà òkè wà sára òjẹ̀sà ni ẹ̀yin ará ẹ̀sà òkè sẹ́ẹ̀sì lára òjẹ̀sà mọ́ ni kí ló dé tẹ́ wá ta kété bí ẹni òbòdó tán. mo mọ díẹ̀ nípa ọ̀rọ̀ òjẹ̀sà o mo mọ díẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sà òkè pàápàá jùlọ bẹ́ẹ̀ náà láàmú àwọn fọ́nrán kan wá fún yín lónìí àwọn kan ti ń fún narrative míì àwọn kan ti ń gbé mo wo àwọn fídíò kan wọ́n gé bọ̀bọ̀ kan lápá ó sì fi ọwọ́ ara rẹ̀ gbé apá báyìí wọ́n ti bù bí ìgbà téèyàn sa ẹran tí ò ṣe téègùn ẹ lé ọmọ kékeré kan náà wọ́n fi kíní fèrè sí lẹ́nu nítorí wọ́n sí ọmọ yẹn náà léṣe wọ́n wá ń gbìyànjú àti fa omi sí ọmọ yẹn lára kó mọ̀ bá dùn ún níbi tó ti ń tọ́jú ẹ̀ wọ́n á fi kíní fèrè kan á lẹ́nu wọ́n ṣe ń try láti kí kíní ẹ̀ bọ̀ wọ́n ṣe ń gbìyànjú láti ti kíní ẹ̀ bọ̀ lọ́mọ yẹn ń fọn fèrè yẹn jáde bó ṣe ń dùn ún kí ló dé tẹ̀dùgún mi a sì dúpẹ́ lórí tìfẹ́ àti mọ̀dẹ́kẹ́ èwo tún ni ìlú tó sì ń sọ yìí ìdó ajégúnlẹ̀ tó ń sọ yìí bí ìgbà tẹ̀yàn bá fẹ́ wọ ẹ̀sà òkè ni tá a bá ti kúrò ní etí ọ̀ni ó jẹ́ ìrántí gbogbo tá a bá ń lọ skul nígbà náà tá a bá ti kúrò létí ọ̀ni tá a ń bọ̀ lẹ́sà òkè wọ́n fi ìyànjọba ń bẹ̀ àwọn yẹn ní jurisdiction ẹ̀sà òkè ní jurisdiction àwọn ni àwọn yẹn wọ́n ní abẹ́ wọ́n ní Iléṣà ló lẹ́tọ̀ọ́ àti fìyàn jọba ń bẹ̀ ọ̀rọ̀ di wàhálà ọlọ́pàá méje ló fara káásá ń bẹ̀ á tẹ̀sí yín létí á jẹ́kẹ́ mòtítọ́ tó wà ń bẹ̀ mo ti pe àwọn èèyàn mi lẹ́sà òkè wọ́n sì fi àwọn fọ́nrán kan ránṣẹ́ sí a á lò bí ìdí òtítọ́ là wà ìyá mi kan ń pàkíyèsí mi sí ìyá mi dọ́kàsì kọ́ ni wọ́n ní sọ̀rọ̀ ń pa ẹ̀sà òkè ni ṣé rí ibi tí ó bá ti jẹ́bi tí mo mọ̀ dáadáa tí mo sì léèyàn sí èmi mọ́ fẹ́ ṣiṣẹ́ ìwádìí mi délẹ̀ kí n tó gbé kí n mọ́ padà wá tún wá mọ́ bẹ̀yìn wípé mo mẹ́ẹ̀ ń bẹ̀ àfin kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni àṣàrédé ọ̀dọ̀ ọ̀gá DSS kan wọ́n ti fẹ̀yìntì ṣùgbọ́n ọ̀gá ni wọ́n tẹ́lẹ̀ wọ́n ní ìdá méje nínú ìdá mẹ́wàá ṣùgbọ́n tá a bá gbé lórí 70% ètò ààbò tó mẹ́ẹ̀ ní Nàìjíríà wọ́n láwọn olóṣèlú ló wà ń díẹ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ báńdíìtì agbésùmọ̀mí àwọn kidnappers wọ́n láwọn olóṣèlú àwọn ajínigbé wọ́n láwọn olóṣèlú mọ̀ sí mo ní èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ ń wọ́n mú fídíò wọn wá kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn tààràtààrà. bẹ́ẹ̀ lọ́la kó ń bẹ́ adé ọ̀dọ̀ Akpabio láwọn kan ń dúnkùkù lajà mọ́ wọn ń dúnkòkò mọ́ òun pé àwọn gbé òun àtàwọn aṣòfin kan lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family lòun á wò pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rédíò kí ló kàn pẹ̀lú wọn ṣé ẹrù pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bòun ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ human rights kìíní kọlẹ̀ pé kò sí tó ń jẹ́ human rights radio pé òfin Nàìjíríà kò fún èèyàn kankan láìsẹ̀nsì human rights radio kí nìdí tán ṣe fẹ́ gbé lọ kí ló dé fúnra ẹnu rẹ̀ fúnra ara rẹ̀ náà ló fẹ́ nu ara rẹ̀ júwe àdírẹ́sì ibẹ̀ àmọ́ àfún lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà láàdé àfún ní update lórí ti Dr. Usman Yusufu Ọ̀gbẹ́ni Fulani tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n criticize ààrẹ wọn táwọn èèyàn nítorí pé wọ́n criticize ni wọ́n ṣe gbé ó sì wà ń kújé o wọ́n ti bẹ̀rẹ̀ kéèsì ẹ̀ ó sì ti sọ ó ní òun ò jẹ̀bi ẹ̀sùn lọ́bì kan ó lóun lọ́rọ̀ sọ wọ́n ní ó ra mọ́tò 49 million instead of 30 million tí wọ́n kọ sínú bọ́jẹ̀tì fún NHIS àwọn wo gan ni NHIS National Health Insurance Scheme wọ́n nígbà náà ó jẹ́ executive secretary mbẹ́ wọ́n ló sowó olùkúmọ̀kù wọn gbọ́ owó tán pariwo iná kò mílíọ̀n là ń gbọ́ mílímílí ni àwọn tó gbé bílíọ̀n gan-an á mú ìwà fún yín á dé court bẹ́ẹ̀ náà ti dá padà sẹ́wọ̀n wọ́n tún ti sún ìgbẹ́jọ́ síwájú á mú ẹ̀kúnrẹ́rẹ́ ìwà fún yín bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà láàdé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi tí ọwọ́ ti tẹ àwọn amòòkùnṣèkà kan
àwa àmọ́ bóyá kò bá ní bóyá oníṣẹ́ ẹbí ni ṣùgbọ́n ìkan nínú wọn tó jóbìnrin òun jẹ́wọ́ wípé òun ni amúnísàn tó ní kán bó ń ta ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́. ẹlẹ́ẹ̀kejì ni wọ́n á sọ̀rọ̀ bí ẹni pé àkóbá pé ilé kan pé òun rẹ́ǹtì ilé inú ilé tó òun rẹ́ǹtì ẹrù ẹni tó nílé ti kú ẹrù rẹ̀ ibi tó ń ti ń gbọn àwọn ẹrù yẹn lẹ́rù kí ló kàn nínú ẹrù ẹlẹ́rù nínú àga nínú tìmùtìmù kú sí àga ló lóun ti rí nǹkan kan tán dì sínú ọ̀rá bíláàkì ọ̀rá dúdú ló ń bá tú wò ló bá dìbọn ẹ̀rù sì ń bóun láti mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá kán mọ́ bá mú un lẹ̀ ló ń bá pe ọ̀rẹ́ ẹ̀hún wá ní mọ́ mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá o wọ́n kò bọ́ o wọ́n parọ́ mọ́ mẹ́ o ọ̀rẹ́ rẹ̀ náà ló wá lọ ṣàkóbá rẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bó ṣe sọ o ṣùgbọ́n àwọn ọlọ́pàá ò bìlíìfù ẹ̀ wọ́n lòun ló níbọn bẹ́ẹ̀ náà ni àwọn kan tán gba ìbọn lọ́wọ́ wọn amúnísàn gọ̀ọ̀ràn ti wá pọ̀ Nàìjíríà ní búbọ́nà ti ń kóbọn wọlé mo níbo náà ti ń kóbọn wọlé tán sì ń kó wọlé freely sínú Nàìjíríà nítorí ẹ̀ ní àsìkò a máa mú interview mo máa mú interview DSS yẹn wá fún yín a tún fi interview àwọn ọlọ́pàá hàn yín ọwọ́ àwọn tán ti gbàbọn wọ́n ṣe interview fún wọn a ṣàtúntò lórí rẹ̀ lónìí kò ní dọ̀la. bẹ́ẹ̀ náà ni eléyìí láfi kásẹ̀ gbogbo àkórí ìròyìn ńlẹ̀ o níbi tá a ti dé ọ̀dọ̀ àwọn tó mojú ẹ̀ gangan lórí ọ̀rọ̀ ẹ̀kún omi sea level wọ́n ń pàkíyèsí ìjọba Nàìjíríà sí bẹ́ẹ̀ náà ni wọ́n ń tẹ̀ ẹ́ mọ́ ìjọba Èkó létí wípé ẹ má fi sea level ṣeré o climate change pàápàá jùlọ ní táìmù yìí tí ọ̀gbẹ́ni Trump tó ti yọwọ́ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ ó ti yọwọ́ lórí ọ̀rọ̀ àjọ tó ń rí sí climate change lágbàáyé ṣùgbọ́n mélòó ni Nàìjíríà even Africa lápapọ̀ pollution wo ni wọ́n ń ṣe sínú climate environmental hazard wo ní Africa gan ìlú òyìnbó ló pọ̀ sí jù wọ́n sì ń dáná igi ní Europe kì í ṣe láti fi ṣe nǹkan o ṣùgbọ́n láti fi wọ́ọ̀mù lé ìta wọ́n fi iná igi àwọn ìta ayé àtijọ́ tó ń lo igi wọ́n sì ń lò ní Europe pollution pọ̀ ní àwọn ibi àwọn orílẹ̀-èdè tó ti civilize ju bó ṣe pọ̀ láfíríkà lọ pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí ń lo náà gígan ní ìsìn wọ́n ti ń lo gáàsì àwọn ọmọ wọn ti ń ra gáàsì fún wọn àgbẹ̀yìn débẹ̀ lónìí gbogbo ohun tó sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ Trump gbogbo owó ìrànwọ́ àti ti HIV náà ó ti kọ́ tiẹ̀ o ìjọba náà ti ya sáré wọ́n ti ya owó kan sọ́tọ̀ ó tó how many billion à ń bọ̀ ń bẹ̀ nínú ìròyìn sáná wọlé tán náà ti ya owó kan sọ́tọ̀ báyìí ìjọba Nàìjíríà pé ẹ mọ́ dúró de Trump o gbogbo oògùn ọ̀fẹ́ tán máa ń fún àwọn oní éèdì wọ́n ní nísìn àwọn ọrùn àwọn ló wà mo ní ẹsẹ̀ mọyì USA ni. ó dá ìwọ̀n yìí ní gbogbo àwọn àkòrí ìròyìn tá a ní fún yín lónìí omi tútù ládàá wájú á sì tẹ́lẹ̀ tútù ní kọ̀ọ̀kan ìdèjì ẹja wa mọ̀ mú gbogbo àwọn abala táàmù wọ̀ bá ẹja wọnú abala sáná wọlé kí wọ́n á mọ̀ fún yín jẹ́ ó yá ẹ ṣe cheese ẹ ṣe cash ẹ ṣe musin gbogbo àdúgbò yìí ní kẹ́ ẹ fi ṣe fọ́tò tá a fẹ́ yà kí n sátìrẹ yín ta fọ́tò ayọ̀ ni àní ya fọ́tò ìbànújẹ́ ó yá ẹ dẹ́mọ́ ẹ ti ẹ̀ fakọ sí díẹ̀ pàkà mo ti yà yín yọ̀ọ̀dà fún yín. ó dẹ́ àná abala sáná wọlé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ́kọ́ máa mú gbọ́ ẹjẹ́ á lọ sí ìpàdé FEC tí a gbọ́ pé ààrẹ Tinubu wà nílé gan-an ni wọ́n sì adarí ìpàdé FEC ilé. ibẹ̀ láti rí tí ìjọba Nàìjíríà ti ya owó tó tó 4.8 billion naira sọ́tọ̀ fún ìtọ́jú HIV lẹ́yìn tí ààrẹ Trump fárígá pé kò sọ́fẹ̀ẹ́ mọ́ lọ́dọ̀ òun o. ẹ kí USA kúṣẹ́ o wọ́n gbìyànjú o iṣẹ́ tí USA ń ṣe lágbàáyé kò wí ní owó tí ẹ̀jẹ̀ pé àwọn kan ní èbò tó ṣe pẹ́ńsù náà ló ṣèrè sáà wọ́n ní èbò tó ṣe kọ̀ǹpútà ló ṣe fáírọ́ọ̀sì inú ẹ̀ wọ́n ní gbogbo àwọn àrùn ìgbàlódé yìí wọ́n ní kò sẹ́yìn wọn mo ní ó dáa imagine ọpẹ́lọpẹ́ wọn lára Nàìjíríà sá ṣùgbọ́n ìjọba Nàìjíríà náà ti ní àwọn ò ní jẹ́ kí ààyè rẹ̀ ṣí sílẹ̀ jù àwọn ò ní jẹ́ káwọn èèyàn mọ̀ lára wọ́n ní ìyẹn àwọn tó ní àrùn HIV Nàìjíríà wọ́n láwọn ṣetán láti ṣe àmúyẹ fún àwọn ọmọ Nàìjíríà tó ní àrùn yìí ṣùgbọ́n ewu sì ń bẹ lóko lóńgẹ́ o ọjọ́ tí ìjọba bá mẹ́hẹ̀
oògùn wo làwọn ará bí ó mọ̀ lò yóò lé o àti pé sí àwọn ọmọ nàìjíríà náà jókòó jẹ́ sọ́sì sáwọn èèyàn sì ń mọ status wọn hiv status wọn nàìjíríà yóò mọ̀ ga mo rántí ìgbà tèmi náà tí mo mọ di clipper kiri pé mọ́ kò ń bá n ò ṣèṣe kúṣe n ó tún wá lọ lé oníbàbà lẹ́sùn lọ gẹrun wọ́n tún léèyàn kó ń bẹ̀ nígbà náà tí n bá rántí mú clipper báyìí tí n bá sì lọ ṣerun tí mi ò sì lè padà bóyá mo lọ bí iṣẹ́ bóyá àdúgbò bí iṣẹ́ mi ni mo ti lọ ṣerun tí mi ò rántí mú clipper láàárọ̀ dání sínú mọ́tò tí mo sì gbọ́dọ̀ ṣerun yẹn màá ní kán kọ́kọ́ bá mi fi iná kán bá mi gbé clipper kaná náà mo ń ṣe ni o kíní gáàsì tó máa fi máa tán náà yẹn màá ní kán bá mi fi sterilize ẹnu clipper bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn bábà ẹ̀rì tán máa kó clipper sínú sterilizer ìmíì kì í ṣiṣẹ́ wọ́n kàn kó bẹ́ẹ̀ fi decorate ni wọ́n mọ̀ sọ́ra rẹ o bọ́lọ̀ máa ń sọ̀yàn sọ́ra rẹ o pàápàá jùlọ ìwọ tó yẹ pé owó tó bá wà lábẹ́ skirt lọ́mọ gbóòórùn kiri ló fẹ́ mójú débẹ̀ ló fẹ́ jẹ́ ń bẹ̀ ọlọ́run ìjẹ́ òjẹ̀jẹ̀kújẹ ọpẹ́lọpẹ́ USA àwọn èèyàn rò pé ọpẹ́lọpẹ́ pé àwọn náà rògùn yẹn àrùn yẹn yára pa àyànjú nǹkan míì lọ aṣáàdùpẹ́ tí ìjọba náà tí àwọn náà ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ o ṣùgbọ́n ṣé yóò tó ṣé yóò ṣẹ́kù bẹ́ẹ̀ náà ni wọ́n jíròrò lórí bí àwọn ó ṣe gbé ètò kalẹ̀ láti rí owó láti ṣàyàn owó nítorí ìfàsẹ́yìn Trump púpọ̀ o bẹ́ẹ̀ náà sì ni àwọn tí ń jẹ àǹfààní láti bí 17 years ago mo ní nǹkan dùn mọ́ ilé ẹnu ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àwòbó ṣe lọ bẹ́ẹ̀ náà ní sísẹ̀ntẹ̀lé àáfìbí tí ààrẹ Tinubu tán ti tọwọ́ bọ Ogoni yunifásitì ìlú àwọn ọba ẹ̀ sálọ́ọ̀n ni níbi tí epo tó ti mọ́ spill tó ti bà nǹkan oko wọn jẹ́ wọ́n ti ń pariwo láti jọ́ yìí pé ìjọba ò yà sáwọn ṣùgbọ́n wọ́n ti wá approve yunifásitì fún wọn àtẹ méjèèjì sí ọ̀yà ẹ̀sùn agbára ní pápápá inú ìròyìn sáná wọlé làwọn. I believe that the direction of the U.S. government in terms of their new policy direction on aid is not too far away from the direction that we had already been taken since December 2023 in terms of the health sector renewal investment initiative and the sector-wide approach, which is national ownership, national responsibility, using our national systems, using our money, our own domestic resources, but also ensuring that it's effectively deployed and increasingly take the responsibility for the care of our people who may have HIV, malaria, TB, along with other diseases that we've been investing in. There were also patients, 150,000 treatment packs, total of 4.8 billion naira to be delivered over 4 months. That is an important statement that the federal government is making to ensure that those who are already HIV infected, even though we have partners that are supporting the treatment, but federal government is already putting its resources to contribute, and we see that that is a signal that the support that the government is providing to those who are vulnerable to reduce the cost and to ensure that life-saving treatment is available. The council also approved the establishment of a committee that will manage the transition as US aid policies continue to shift. While we significantly appreciate all the contribution of the US government over the last 20 years, and we continue to look forward to a constructive partnership with the US government in the period ahead, Nigerian government under the president is looking towards transforming the sector that is nationally owned, using national systems and using our domestic financing as well as other sources of financing to ensure that those who are on treatment do not lose the treatment that they are already on. And accordingly, Council agreed that a committee comprising the Ministry of Finance, Ministry of Budget, Ministry of Defense, Ministry of Health, Ministry of Environment, as well as the Governors Forum, to start looking at the transition and sustainability planning. Federal University for Environment Technology that has been assented to today by His Excellency Bola tinubu to be sited in Ogbeni land is a welcome development. And the use of Ogbeni express thunderous salutation to His Excellency Bola tinubu for this gesture. Remember, the bill for that university is by the 9th National Assembly, not even by the Senate. That was during the Eastwide administration.
However, that bill was not signed into law. But today, President Tinubu to sign that bill into law. And you are aware that Ogbeni remains the flagship of environmental consciousness in not just the Niger Delta, but in all environmental oppressed groups across the globe. And this day signals another victory over oppression for the Ogbeni people. It is not just a victory for the Ogbeni people, but it is also a victory for the entire Niger Delta and the country at large. If I may call me legacy, the president described this move as a decisive step towards addressing historical grievances and then creating new opportunities. Do you feel like now that you're finally being heard and seen? I can tell you that since the exit of President Musa Yar'Adua, the next president that has shown serious and genuine commitment towards resolving the issues that had ravaged the Niger Delta region all these years is President Tinubu. This is a welcome development, and all Niger Deltans are very proud and happy with President Tinubu. University of Environment n ò gbọ́ rí sáà nìkan rú ẹ̀rí Nàìjíríà á wo ibi tán bàṣẹ dé wọ́n fẹ́ fi àdírẹ́sì issue wípé wọ́n ti balẹ̀ wọn jẹ́ epo ti spill sínú gbogbo ibi tán ti ń pẹja inú omi wọn tán mu ibi tán tí wọ́n ti ń ṣe nǹkan àgbẹ̀ gbogbo ẹ̀ ní epo ti bàjẹ́ torí ẹ̀ náà ṣe gbé ilé ìkalẹ̀ eléyìí tí wọ́n wá gbé kalẹ̀ á mọ̀ wò ó bí ó ṣe mójútó gbogbo ìdìbàjẹ́ tí wọ́n ti ṣe Niger Delta. Ó dá ẹ káàbọ̀ padà ohun tó jọun la fi wéhun epo ẹ̀pà ó jọ pósí ẹ̀ lérí ẹjẹ́ adé ọ̀dọ̀ àwọn ẹlẹ́bùlà yìí wọ́n ní wọ́n tún ti jí Ebola níbi tó sùn sí i mo ní ta ń rè é jí i tẹ́ ẹ̀ fi ilẹ̀ kó mọ́ ọrùn rẹ̀ wọ́n lẹ́bùlà tún ti bẹ̀rẹ̀ o wọ́n lẹ́bùlà tún ti bẹ̀rẹ̀ Uganda o ó níbi tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ sí náà nù wọ́n ló tún ti bẹ̀rẹ̀ o lọ́mọ Nàìjíríà náà bá ń sá kíjokíjo wọn lọ́lọ́wọ́ ràn lọ ẹ̀yin tẹ́ ń jẹjẹkújẹ ọjọ́ wò la rí ẹ̀yin tẹ́ ń jẹjẹkújẹ gbogbo ẹran jíjẹ ọjọ́ wò la rí tán gbé ìjàpá ńlá kan ẹ̀wù bóyá tóbi tó à ń kìlọ̀ fún ọ lọ́jọ́ sí ẹ mọ́ pa kínní gbogbo àwọn kínní tí máa ń dá wàhálà lẹ́rìí àwọn àìsàn tí ò sí láyé àwọn bàbá wa àwọn àrùn gbàlódé àfọwọ́fà àwọn Chinese yẹn ti ẹ̀ bàjẹ́ ó ṣe ń já yẹn ń jẹ̀dún kò sí ń tẹ̀ ìjẹ́ ọmọ ènìyàn ni máa ń fa àfọwọ́fà ìjẹkújẹ ìmúkúmu ìrùnkúrìn ìwòkúwò wọn aláwọn lọ inú mú náà ti rè kó àpòlò wà ìrìnkúrìn lẹ́sẹ̀ ọmọ èèyàn wọ́n sàn wádìí ọ̀fìn tó ń tọ́lọ́ ń dá oríṣiríṣi àrùn tí ò sí tẹ́lẹ̀ láyé àwọn bàbá wa wọ́n ti rú òkè ìyà Nàìjíríà ti ẹ̀gbìyànjú láyé Ebola ṣùgbọ́n táàsì míì tún lélẹ̀ owó ni ó sì jẹ́ kì í jẹ́ ìgbàdo ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn àjọ tó ń rí sí bó ṣe ń dẹ́kun àrùn ní Nàìjíríà. Nigeria Center for Disease Control and Prevention advised Nigerians to avoid all but essential travel, stressing that persons already in Nigeria but with recent travel history to or transit through countries with Ebola cases in the last 21 days who experience symptoms such as fever, muscle pain, sore throat, diarrhea, weakness, vomiting, stomach pain, or unexplained bleeding or bruising should seek immediate help. We've had cases of Ebola in the country before. We've also dealt with the COVID-19 pandemic. How well has that prepared us for disease monitoring and response? I think if we've not forgotten what we learned, we should be prepared for this. And the way the NCDC has come out, or the alerting us, I think is evidence of our preparedness. But even at the times where we felt like we were prepared, especially for the COVID-19, people felt we still recorded cases, and Nigerians felt that enough wasn't done to sort of ensure that we do not record any case. At this moment, the good news, we do not have a case. The good news is also that at least only one case has been recorded in Uganda. But what sort of emergency contingency plan should we be putting in place at this moment? First of all, let me clarify something. The fact you are prepared does not mean you're ready. When the exam comes, there is no whether you're ready. We're making the steps to prepare for it. But when I said NCDs are taking the right step, alerting people about it. I heard what you said about the fact that travel advice to avoid the countries where those are occurring. But we should not. We also remember that there are certain hubs where you may not go to the country where this is occurring, but
but you go to a hub where people coming from those countries and mix with you. Take Addis Ababa, for example. It's a hub for many people. If you go into Addis and you think you are free, people from Uganda also go to Addis. And these are some of the things. So people, we should spread the ball to the area where the thing is occurring, not the country. Because Uganda, East Africa is the hotspot. And anybody going in that direction should be on the alert. Ẹ káàbọ̀ padà lórí ìròyìn sáláwọlé náà láwa o ẹ jẹ́ wá dé kóòtù níbi tá a ti gbọ́ pé wọ́n ní àjọ EFCC wọ́n ní ọwọ́ EFCC tún bá àwọn ọmọ orílẹ̀-èdè China míì o wọ́n ní 42 wọn 42 lọ́wọ́ tún bàbá yìí ìmíì ni o kì í ṣe tọjọ́ sí o tí wọ́n náà ń ganu sí orí ẹ̀rọ ayélujára kí náà ṣe ń bẹ̀ wọ́n ní wọ́n fẹ́ lu jìbìtì fraud lọ́ọ̀yà àwọn náà sọ̀rọ̀ ìdí tán ṣe tí ìgbà béèlì wọ́n ní kì í ṣe ẹ̀sùn kékeré náà fi kàn mọ́ ló dá bẹ́ẹ̀ wọ́n ní China náà China wọ́n fi ọ̀rọ̀ corruption wọ́n fi ṣe fraud náà sì rèé abẹ́ corruption náà gbé sí pípa rántí ẹ̀ ní wọ́n lófin pípa ló wà ní China ẹ wá ti China wà ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ẹ wá fẹ́ mọ́ bàbí ìjẹ́ mọ́ bá dárúkọ wọn ń wakùsà lọ́nà ìtọ́ ẹ̀yìn náà ni ọjọ́ wo lù sí ọmọlẹ̀ tú àṣírí wọn lọ rẹpẹtẹ wọ́n tún wá dé wọ́n fẹ́ bàbí ìjẹ́ wọ́n sì mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí dá tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ọmọ ẹ̀rọ China náà ń díbọ́n ẹ bá ń tẹ̀ sílẹ̀ agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu àgbẹ̀jọ́ wọn àbẹ̀rọ̀ fún wọn lẹ̀ kàn jìyà kàn jẹ́wé ya wọn wà lè mọ wá bàbí ìjẹ́. For the kind of offences they're charged, they are kind of very grievous, and hence they can't go back home without a proper bail application being filed. Hence, they have to be in prison until their bail is being filed and perfected. Ó dá onínú ìròyìn sáré wọlé mi ó pọ̀ díẹ̀ lónìí ẹ má bínú ẹja sáré dé ọ̀dọ̀ àjọ àwọn agbẹjọ́rò níbi tán ti ṣe mítìnì kan tán ti jẹ́ kó yé gbogbo àwọn agbẹjọ́rò báyìí wípé gbogbo oníbàárà rẹ tó bá gba ẹjọ́ rẹ̀ rò Ọlọ́run ni agbẹjọ́rò tíá Ọlọ́run ló nídùúró tíá gbogbo ẹni tó bá gbẹjọ́ rẹ̀ rò nílé ẹjọ́ báyìí pàápàá jùlọ tó jólówó o gbọ́dọ̀ mọ sọ́ọ̀sì íńkọ̀mù ẹ̀ o gbọ́dọ̀ mọ ibi títí ń rówó rẹ̀ ní eléyìí ó ga o kéèyàn tún gbẹ́jọ́ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ó tún sẹ́ẹ̀ mọ́ ṣe àfidáfídì ọmọ sọ ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣe nǹkan báyìí ló ń ṣe mo ló ti ẹ̀ dá ó dáa bẹ́ẹ̀ torí àwọn lọ́ọ̀yà kan náà wà tó jẹ́ wípé wọ́n bá ti mọ̀ wípé lè kówó jẹ àbí nǹkan kan báyìí wọ́n sì mọ̀ torí owó tán jẹ ń bẹ̀ wọ́n sì tún mọ̀ kí láyà ó ti ó yẹ káwọn agbẹjọ́rò náà tún wá ṣe débi wípé tán bá ní ẹ̀rí àrídájú wípé èèyàn ṣẹ̀ kò yẹ kán jẹ́ kí lọ́ọ̀yà sí agbẹnusọ fún mọ́ ṣùgbọ́n abẹ́ right lábẹ́ constitution òun láti ní agbẹjọ́rò náà sì rèé tó bá ti mọ̀ pé ó jẹ̀bi torí agbẹjọ́rò rẹ̀ náà ó béèrè lọ́wọ́ rẹ̀ wọ́n sì mọ̀ mọ̀ àṣírí ṣùgbọ́n ìpè wá fẹ́ béèrè pé nígbà tí wọ́n bá ní èèyàn jalè wọ́n fẹ̀sùn kàn èèyàn kó jalè tí agbẹjọ́rò tó náà sì rèé bá agbẹjọ́rò rẹ̀ tí agbẹjọ́rò rẹ̀ wá ní kó jẹ́wọ́ fóun o tó wá jẹ́ ogbó ọwọ́ àtẹsẹ̀ tó jẹ́ fún agbẹjọ́rò rẹ̀ bọ́rọ̀ sí rí kágbẹjọ́rò wá gbọ́ pé ó sì jẹ̀bi o ṣùgbọ́n àwọn náà máa wá ọ̀nà míì nínú òfin láti fi bóyá wọ́n lè sọ fún pé ó jẹ̀bi o ṣùgbọ́n àbọ̀ ọ̀dọ́gbọ́n sí tó bá yẹ kán wọn ẹ̀wọ̀n rẹ̀ gùn tẹ́lẹ̀ bóyá pẹ̀lú bá ṣe ro ẹjọ́ yìí ó lè mọ́ pọ̀ tó bá jẹ́ ẹjọ́ kúlẹ̀ yẹ kán dá fún ọ tẹ́lẹ̀ pẹ̀lú tá a bá bọ́ dá sí wọ́n lè sọ di ẹ̀wọ̀n gbére ní táwọn agbẹjọ́rò wá fún un tó ló máa ń ṣe mí kàyéfì nígbà táwọn agbẹjọ́rò bá ti mọ nǹkan tán ti mọ ẹni tó jẹ̀bi kí ló dé tẹ́ ẹ tún takora yín ṣùgbọ́n sí ẹ ti ẹnu bọ́ọ̀ bá rí bẹ́ẹ̀ wọn à ní jẹun ẹ jẹ́ àtẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ á gbọ́ ibi tán ti sọ̀rọ̀ yìí pé agbẹjọ́rò láti mọ íńkọ́ọ̀mù gbogbo ẹni tó bá gbẹ́jọ́ wá bá wọn kán mọ ibi tán ti ń rówó kán mọ̀ bá ti agbẹjọ́rò àwọn olè nítorí wọ́n ní agbẹjọ́rò náà ń wẹ̀ wọ́n o ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. The NBA should be in the lead of ensuring that the fight against money laundering, countering the funding of terrorists, and countering the proliferation of small arms is in force. Doing that is ensuring that every lawyer understands the rules of their professional conduct as well as their mandatory compliance rule
to ensure that every suspicious transaction is flagged so that Nigeria can become a better place. Your client, find out who your client is, find out what business your client does, find out how your client earns the money. And so, for example, you are representing client A and you have charged him so much, and from the nature of his business, he can't pay so much, but he pays you 100%. And tomorrow, money comes from ABC Limited. Tomorrow, money comes from Afamo Sigwe. It comes from Ochai. And no explanation is given to show why these unconnected individuals are making payment for him. ọ̀rọ̀ ni president wọn sọ ní NBA yìí o wípé ìwọ tó o bá jẹ́ agbẹjọ́rò tó o ti rí èèyàn ńlá tó gbẹ́jọ́ wá sọ́dọ̀ rẹ̀ tó wà ní ó dá o bó o ṣe rí ẹsẹ̀ wèrè náà ló ṣe fẹ́ bù ú ṣùgbọ́n tó o mọ ibi tó ti ń rówó rẹ̀ pé ìwọ ti ẹ̀ béèrè bísínẹ́sì tí ń ṣe kó o gbọ́ lẹ́nu rẹ̀ náà pé mọ́ fi owó tó kó wá síwájú rẹ̀ bójú ó fẹ́ fi jáun tàn mọ́ ni àbò fẹ́ fi fà ọ́ sínú páńpẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ó lè sọ fún wọn lè ní aṣọ lòun tà ní gbági tó o sì charge ẹ̀ 100 million tó sì kólẹ̀ wọ́n ní kí wọ́n náà wá wo aṣọ tí ń tà ní gbági kó o wá fi wọn kó o gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ owó tó o gbà lọ́wọ́ rẹ̀ 100 million sí aláṣọ gbági só lè kó 100 million lẹ́fẹ̀ẹ́jọ́ wọ́n níbi tí wọ́n náà ti wọ gàùnù. ó dẹ̀ já wá sáré dé Kano níbi tá a ti gbọ́ wọn ní bíjọba ṣe ń wọlé mo ní ṣe èmi rò pé kò nìkan ni wọ́n ní kì í ṣe kò nìkan o wọ́n ní àti Kano ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò mo nílé ìwé wọn ní mẹ́tàn wó àwọn ilé abẹ́rẹ́ wọ̀ wọ́n ní àwọn olówó wọn náà nílé wọ́n ní wọ́n fẹ́ wó ilé làwọn èèyàn bá yarí pẹ́ńbó ọmọ wọn gbà wọ́n láàyè kan wọlé wọn wọ́n bá ti dọ̀rọ̀ pọ́n fẹ́ wọlé ìjọba fẹ́ wọlé lẹ́kọ̀ọ́ tàbí nílẹ̀ Yorùbá ìjọba máa ń mú jẹ wọ́n ní àwọn ti Kano àwọn Haúsá ò gbà wọ́n ní lọ́rọ̀ bá di wàhálà èèyàn méjì ló kú wọ́n ní àníṣẹ́ àwọn ò kú ju kẹ́ ẹ wọlé àwọn lọ ṣé ẹ rí ọ̀rọ̀ owó ilé wíwó yìí ẹ bá kọ́kọ́ tẹ̀ sí ilé agbára náà bá a bá dé kí n sáré ṣe atótónu lé lórí. This is the family of one of the deceased. They are now mourning the death of their breadwinner. He has a wife and 2 children. Now he is dead and no one to take care of them. In another family, a 20-year-old man was also shot. His father and other family members are calling for justice. If there is no justice here, God is surely just, but I will not forgive them for killing son. They offer prayers seeking divine intervention. ó mà ga o kí ni Nàìjíríà ń dà yìí wọ́n ní kẹ́ ẹ lọ wọlé ẹ débẹ̀ ẹ̀ ń tó nílé lóhùn ò ní gbà ẹ sì pa. Cannot guarantee that we can continue to calm down our people or to stop them while their lives, their precious life is being taken. And I repeat it without fear of being contradiction, that as long as this issue is allowed to go unheeded, the call of our people, at least allow justice to take its course. They claim to have a court order stopping the authorities from carrying out the demolition. Because the matter before with Bayero University has been pending almost 5 years ago. But this one, since we heard about the issue of the involvement of Kano State government, that is why we rushed and filed another case against Kano State government and Ministry of Land and Kanubda. That is why we obtained the order restraining Kano State government from demolition. But notwithstanding that, Kano State government disregarded the order. ṣùgbọ́n báyìí ẹja gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn ọ̀gá tax force tán lọ gbé iṣẹ́ yẹn ṣe ó ní àwọn èrò àwọn aráàlú náà kọ́kọ́ àtàkì àwọn. Yes, of course, the NSCDC received a joint invitation from the Kano State Ministry of Land and Physical Planning and, of course, the authorities or management of the Bayero University, Kano. The personnel of the NSCDC deployed to provide security cover and ensure a hit-free demolition exercise acted in accordance with the law. ó dá ọ̀nà rẹ̀ ti rí yẹn káàbọ̀ padà o àwọn eléyìí ní jàgídíjàgan wọn ìgbà ni bí wọ́n dé bá ṣẹlẹ̀ gan káàkiri Nàìjíríà tí wọ́n máa ń lẹ́tìkẹ́ nítorí ẹ̀ kíjọba náà wọ́nà míì ẹ̀tọ́ ni kán tó kọ́ ilé síbi tí ò yẹ ẹ̀tọ́ ìjọba ni ẹ̀tọ́ wọn ni wọ́n wà kọ́ tán ẹ wà lẹ́fẹ̀ẹ́ fi gbẹ̀san
tẹ́lómi ti lo 35 years iṣẹ́ ìjọba ẹlòmíì ti fẹ̀yìntì ní tó gbọ́kànlé nìyẹn. èmi ò gbé síyàn lẹ́yìn omi ò sọ pé àwọn náà mẹ́ ọ ọmọ onílẹ̀ ní lọ́wọ́ ìjọba náà díẹ̀ rú kàkà tẹ́ ẹ ti ẹ̀ mọ́ rò pé nǹkan ọrọ̀ ajé lẹ̀ ń bà jẹ́ yìí nínú ìpínlẹ̀ yín yàtọ̀ sáwọn tó lọ kọ́lé sórí kànáà o àwọn yẹn mi ò ní kán mọ́ torí àwọn kan máa ń dí kànáà tán máa fìlì kànáà bó wà nù mi ò sí ní yálé orí tá a bá ń sọ̀rọ̀ ká máa yànnà náà ṣùgbọ́n àwọn kan wà ìwúrú eléta mú wá fún yín lọ́jọ́ sí ní sáìdì ìyànà ọba tó bá ṣe avoid ẹ wọ àwọn eléyìí kàkà tẹ́ fi wọlé àwọn ẹ kúkú wú àwọn kẹ́ ẹ pa àwọn wọlé nígbà tẹ́yìn náà ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ ibo lẹwà kan fi ń kọ́ ibo lẹwà ó dára ní báyìí eléyìí tá a mọ̀ fi kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ nínú abala sáná wọlé ẹjẹ́ adélé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ níbi tá a ti rí ìyáàfin Miranda the new speaker àtàwọn asọ̀mọ̀gbé wọn tó ń pariwo tó ń jó tó ń yọ̀ kò jọ bí ẹni pọ́ bá sá ń padà lọ Èkó kò jọ bí ẹni pé gbogbo òròyìn tàn ń gbé ààrẹ Tinubu ní èmi ò rò bẹ́ẹ̀ o ṣùgbọ́n mo ti sọ pé àwọn fún yín lábọ̀ àyọjú rélé yìí ni mo ní fún yín ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá dé ká mọ̀ wọnú abala comment section lọ. Madam Speaker, ma. 1 minute, ma. 3 gbosa for Madam Speaker. Gbosa. Ibi ẹ bá lọ là ń lọ, ibi ẹ bá lọ là ń lọ, àwọn ò ní padà. Ibi ẹ bá lọ là ń lọ. Àwọn ò ní padà. Ibi ẹ bá lọ là ń lọ. Àwọn ò ní padà. Ibi ẹ bá lọ là ń lọ. ó lẹ káàbọ̀ padà abala èyí olólùfẹ́ alókàn abala comment section ó yàyà gbéralẹ̀ kò dìde yá torí bá bá péré akọni àfihàn aláàrẹ gàràgà àyà ó yà gbéralẹ̀ gbáwọn èèyàn wa débẹ̀ pápá àròjọ mùsùlùkùn abala àwọn olólùfẹ́ wa ni. mo kí yín káàbọ̀ sínú abala ti comment section fótó ní o at Victoria Bádéjọ wọ́n ní good day ibà confam ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ ìmìnú bàbá wa Káyọ̀dé Fáṣọlá ló kọ orin náà o President Tinubu ní ẹ̀mí ìdáríjìn I like the way he greets ex-vice president Ọ̀ṣínbàjò love your classical news from America Yorùbá nation no going back wọ́n tẹ love sí ya yóò dáa fún yín. At Felicia alátiṣe wọn ní màtíṣe ara rẹ̀ Mr. Bobby ẹkú ètò olúwa yóò máa ṣe àtìlẹ́yìn yín o àmì o àti gbogbo wa àmì Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yẹn o kí olúwa kí ó bá wa fi mọ̀ tó mọ̀ ń tẹ́ ẹ̀kọ́ bẹ̀ o. wọ́n ní àmì Yorùbá nation lọ́nà àbáyọ fún àwa Yorùbá nation no going back a ò ní rí ọ̀ràn ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá àmì o wọ́n tẹ lọ́ọ̀mù ránṣẹ́ sí a. Àti Rafia Àtẹ̀yọ́wà wí wọ́n ní all African countries should all unite and stop America to stop controlling Africa. Enough is enough of slavery. Sí ẹ̀mí àwọn leader Africa gbé àwọn alátẹnujẹ. At Joseph Ekomi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tòní o ẹgbàá. Àtolúwọlé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó dàbí pé ó ti pẹ́ tí Pa Adébánjọ ti ń tako ìlọsíwájú ilẹ̀ Yorùbá o ọ̀rọ̀ bàbá yìí ò yé mi o ṣùgbọ́n àwọn Elédùmarè ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ kọ kọ́mẹ́ǹtì tẹ́ ẹ̀ kì í farabalẹ̀ kọ́ wọ́n ṣàkíyàn yín o ibo ìwo ni àwọn Olódùmarè nìsí mo ń bá ṣe é nìṣú ẹjọ́ wọ́n ní ọlọ́mọ táàmù ń tẹ́fẹ́ sọnù Yorùbá nation no going back love Olúwọlé from Dallas Texas a ní fọwọ́ gbẹ̀fẹ̀ mú ọ̀rọ̀ Yorùbá wa ìmọ̀ ẹ fẹ́ improve lórí Yorùbá ẹ fẹ́ improve a ní fọwọ́ àwàdà mú mọ́ ẹ kọ Yorùbá ẹ sì kọ dáadáa àtọ̀lárẹ̀wájú Adéọlá wọn ní thank God you getting better now ọkọ̀ àwọn arúgbó when will you come to Texas yóò dà fún yín ó ga ẹ̀ ń wá mi Texas at ọ̀sẹ̀ ẹlẹ́yẹ Michael ẹ̀rù bà mí o ẹjọ́ ọ̀sẹ̀ ẹlẹ́yẹ náà ni o àbí kí ìsàmì ẹnu
ẹ lò bẹ́ẹ̀. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wọn débẹ̀ allegedly Káyọ̀dé Fáṣọlá ló kọrin yẹn o rántí ọmọ ẹni tí ìwọ ṣe o nípa ti sàríà olórí ìlú Nàìjíríà ọmọ Yorùbá mọ̀ sí Yorùbá nation lọ́nà àbáyọ ò ṣé lóòótọ́ allegedly ni èmi ò mọ̀ o wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́ sí a o. At Abímbọ́lá Ilésanmí wọ́n ní ibà ìfẹsẹ̀wápọ̀ Káyọ̀dé Fáṣọlá ló kọrin ẹ o ẹni orí tó wù kó pa olóyè Bọ́lá Ìgè kí òun náà má kú mọ́ o àsìkò ti tó tí Yorùbá máa lé àwọn àlùmọ́jèrì ní ilẹ̀ wa padà sí ìlú wọn Ọlọ́run kò ní mú èròǹgbà sàríà wọn ṣẹ ní ilẹ̀ Yorùbá Ọlọ́run á máa bá wa ṣe àmín o. Ìyá Mínísítà Adigun wọ́n ní àwọn bàbá ti fi àbòsí bẹ̀rẹ̀ Afẹ́nifẹ́re irọ́ wá ń gorí irọ́ ó wá di ègbìnrin ọ̀tẹ̀ bá ṣe pàkan nìkan rú wọn ló ti di ègbìnrin ọ̀tẹ̀ mọ́ wọn lọ́wọ́ báyìí ọmọ wọn mẹ́ta wá ń lọ ilé ìjọsìn mẹ́ta bí kò bá sí ọ̀tẹ̀ abẹ́ẹ̀ rí òwe tí bàbá yẹn pa ọ̀tẹ̀ ló bá dé. Àkọ́bí ilé tó pé ní bàbá ẹ̀yin náà máa parí bàbá Bọ́lá Ìgè níjọ́ kan ó di dandan Ọ̀gbẹ́ni bíi àlàáfíà Ọlọ́run á bá yín gbé títí láì àmín love you wọ́n tẹ love wọn flower lè kásùn rẹ̀ ó dáárọ̀ salam aleikum wa aleikum salam wa rahmatulahi wa barakatuh mo kàn láìkí tí bàbá yẹn sọ lórí sàríà sá yòókù akódànù. Adéníkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú sí ọlọ́mọ ìlú Olúwa máa bá wa ṣe ní ti Ọ̀gbẹ́ni Ṣítù tó ń sọ̀rọ̀ nípa sàríà lọ ó kó ẹrù rẹ̀ lọ sílẹ̀ Haúsá orin àkọwọlé tòní Káyọ̀dé Fáṣọlá ló kọ o yóò dáa fún yín ẹgbàá kì í sọ nìkan ní ó kẹrù rẹ̀ àwọn tí àwọn máa lé Yorùbá tán kẹrù wọn pọ̀ àtikúrírà àtọ́láníyàn wọn ní Káyọ̀dé Fáṣọlá wọn tẹ lọ́ọ̀fù sí wọn sì ní ṣókí. At Adéàwọ̀ wọ́n ní they cannot control Bọ́lá Ìgè that's why they brought in Falaye àgbàòfò selfish people Yorùbá nation is the solution. At Ọlọ́ládé Adéyẹmọ wọ́n ní those bàbá call Afẹ́nifẹ́bi they are not a good leader at all àti bàbá Bísí Àkàndé alábòsí ní gbogbo wọn bàbá yẹn mọ gbogbo nǹkan yìí láti ìgbà tí bàbá Bọ́lá Ìgè ti kú wọn ò dẹ̀ sọ nǹkan kan nígbà náà wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń wá attention nísìnyí attention seeker ní bàbá Bísí Àkàndé àwọn èèyàn sọ bẹ́ẹ̀ náà ṣùgbọ́n kọ́ lọ́mọdé kan sí attention seek bẹ́ẹ̀ náà ni at Fawzat Garba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ìfẹsọ̀wọ́pọ̀ dára bí wọ́n ti ṣe fi òfin mú kábíyèsí elépè jẹ́ wọ́n fi àbùkù tí ó pọ̀ kan bàbá yẹn Ọlọ́run á jẹ́ kí ó rí ìdájọ́ tí ó dára Káyọ̀dé Fáṣọlá ni ó kọ orin àkọwọlé wa ò ní o ẹ bá mi kí àyà wọn tẹ lọ́ọ̀fù sí i lọ́ọ̀fù tẹ fi sí ni ó jẹ́ ń jíṣẹ́ o bí n bá rí lọ́ọ̀fù mẹ́mu ní jíṣẹ́. náà ni at olivodele wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yẹn o rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. At Isa Babatunde wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin náà rántí ọmọ ẹni tí wọ́n ṣe Ọ̀gbẹ́ni Bobby no going back o Yorùbá nation wọ́n tẹ love. Àti ìyàwó Olúfúnkẹ́ Fájímólú wọ́n ní Bobby Yorùbá ló burú jù nínú ẹ̀yà tí Ọlọ́run dá kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀ ọba Solomon ti ní òun yóò fi ìyà jẹ ọba JP ni bàbá tí wọ́n gbá létí ní gbangba ọba yẹn gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ọba sá yóò rànró tí ó bá padà sí ọ́fíìsì gbogbo àwọn tí wọ́n yọ nípò bẹ́ẹ̀ ni yóò rànró àṣírí Tinubu wà lọ́wọ́ ọba sá ni Rẹ̀mí fi sọ fún EFCC kí wọ́n fi ọba sá sílẹ̀ ṣé lóòótọ́ èmi ò mọ̀ sí o allegedly ní lọ́dọ̀ tiwa yín lẹ sọ bẹ́ẹ̀ o tèmi ò bá mọ̀ tí mi ò lẹ́rìí rẹ̀ mi dá sí wọ́n ní 7,500 ní owó youth corpers ní oṣù nígbà tí ìwọ̀n sáàfù wó lẹ́sẹ̀ mọ̀ at Isaac Agbetuyi wọ́n ní Professor Bobby wọ́n ní Yorùbá is suffering and smiling Fẹlá ti fi kọrin suffering and smiling wọ́n ní devil is controlling Nigeria wọ́n ní Sátánì ní darí Nigeria but with the support of Awolowo of our time Baba Akintoye Igboho and all what Abubakar the so-called Sultan of Sokoto wọ́n ti sọ di Sátánì turning upside down náà ṣàkàrà olóòjé ni o God is too big to fit into one religion bẹ́ẹ̀ ni Ọlọ́run tóbi ju ẹ̀sìn lọ let him come to any university in the West his turban will fly up his head devil will cash out. ẹ wá sí bẹ́ẹ̀ ṣe tó. At Nigeria's Wonderland wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tòní kí Ṣítù sọ fáwọn tó fẹ́ ṣe sàríà relocate lọ sókè ọya ilẹ̀ Haúsá ní jẹ́bẹ̀ àwa kò fẹ́ nílẹ̀ Yorùbá o wọ́n ní ipò ọlọ́pàá IGP kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí o
wọ́n ṣàlàyé fún wa báyìí o. tàbí year of service wọ́n ní political appointment ni o is legal ire o orílẹ̀-èdè Yorùbá ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀fù sí a yọ̀ọ̀dà fún yín. ṣùgbọ́n mi rò pé ẹ ń bá ṣiṣẹ́ ìjọba àwọn èyí fi ṣe political èyí fi sí appointment ará àtàná mọ́ fi ṣe èèyàn tí kò gbọ́dọ̀ kúrò ní iṣẹ́ ìjọba kan tó fi sí political appointment. ó ti fẹ́ mọ̀ dàrú o mo mọ̀ pé ààrẹ ní máa ń yan IGP ṣùgbọ́n mi ò rò pé political appointment ni o under civil service ni o I stand to be corrected. mo mọ̀ pé ààrẹ ló yàn wọ́n ṣùgbọ́n mi ò rò pé political appointment làwọn SA àwọn yẹn wọ́n yìí ṣe òṣìṣẹ́ ìjọba táàmù mẹ́rin tán wọ́n tiẹ̀ lè mọ́ bá kíní ṣe wọ́n lè mọ́ bá ẹni tó bá fi wọ́n sípò lo gbogbo táàmù tán tán máa fi yọ wọ́n. ṣùgbọ́n kó tó di pé IGP dé ipò yẹn civil servant ni gẹ́gẹ́ bí ọlọ́pàá ní tá a sì mọ̀ ní ìsìn civil servant ni mo dúró de Olúwa ẹni pòfo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ takuntakun tí ò ń ṣe o Ọlọ́run mọ̀ ni Odùduwà gbé ọ àṣẹ wá ẹni tí ó kọrin yẹn ní Káyọ̀dé Fáṣọlá kí Ọlọ́run forí jìn o àmì o mo fẹ́ràn orin yẹn gan-an ni nítorí orin bàbá yẹn mú làákàyè àti ọgbọ́n dání bẹ́ẹ̀ ni o. àti yá mi Anna Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ẹ kú iṣẹ́ takuntakun o Káyọ̀dé Fáṣọlá ni wọ́n kọ orin òní o fa bàbá ẹ mọ́ra ẹ̀sùn ti ń kọrin lọ́n ti yín wọ́n ní kò fowó bá wọn lò ó dáa ẹ ṣeun o. àtìṣe lọ́gàn wọ́n ní àwọn Ìlọrin tó ń pe ara wọn ní ará òkè ọya kò tí ì mọ ìlú wọn ẹ tètè padà sílé kó tó pẹ́ jù kàn Fúlàní mọ́mọ́ kàn wọ́n bá fojú yín gbolẹ̀. Ọláwùmí Òsínrólúkẹ́ wọ́n ní ó Bobby Káyọ̀dé Fáṣọlá tí ó kọ orin Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀ láti onígbòǹgbò àwọn náà kọ́ àbíyọ̀ dá fún ìmọ̀ mi. wọ́n máa ń wo píṣọ̀ yín lọ́ọ̀kan yìí ni pé ìyá ìpupa. Esther Sosanya wọ́n ní Ṣítù ọmọ Ìlọrin ni nítorí náà á gbè sí ẹ̀yìn àwọn Fúlàní tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá a ò fẹ́ eléyìí tẹ́ ẹ kọ ìbí ìgbà tí a fẹ́ lẹ́kọ̀ọ́ a fẹ́ sàríà lẹ́kọ̀ọ́ yìí ó yẹ kẹ́ ẹ fi o sí a ò fẹ́ sàríà ní ilẹ̀ àwa ọmọ Yorùbá nation no going back gbogbo wa lájọmọ́ improve lórí ọ̀rọ̀ Yorùbá wa torí èmi náà improve ẹ̀yin náà láti improve. Àtúnmiláyọ̀ àmọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìbà Ọlọ́run iyọ̀ Káyọ̀dé Fáṣọlá ni ó kọ orin àkọwọlé tí ò ní o yọ̀ dà fún yín n ò ní wá yín tì Ìbà Ọlọ́run iyọ̀ Ọlọ́run ni ó há náà ó tún dùn ó ní ọlọ́yin. Àtìníkẹ́ Ọ̀nàtúnjí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sí ẹ kò mọ̀ pé nítorí rẹ̀ ni wọ́n ṣe fi Gbádégẹṣin gba ilẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ wa wọ́n tún fẹ́ àtúbọ̀tán Gbádégẹṣin míì tún fẹ́ wá àwọn ará Ọ̀yọ́ ni ò gbà ṣùgbọ́n ó dá mi lójú wípé Ọlọ́run kò ní fún wọn ṣe Yorùbá nation no going back. ẹ kú ètò ohun yín yóò túbọ̀ là àṣẹ ó tiẹ̀ ti ń là láṣẹ Ìdùmarè mú láì bẹ́ẹ̀ sì kọ Yorùbá yín ẹ kọ́ dáadáa ẹ farabalẹ̀ kọ́ ẹ sì gbà á mò ń wo àwọn tí ò kọ́ dáadáa nísìn àmọ́ tu ẹ jẹ́ àwòbóyá ìyá wa kọ Yorùbá tí wọ́n dáadáa Rasheedat Abisola Lawal wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin náà ibà allegedly àdúpẹ́ fọlọ́run pé ohun yín ti improve o Ọlọ́run á ṣe àṣepé healing 2027 gbé ìkámọ̀ burúkú dání àti ìwọ 2027 ìkámọ̀ wo ní ìbáwá ọmọ Yorùbá ẹ kóra pọ̀ ẹ dúró kẹ́ ẹ fura o Yorùbá nation la fẹ́ o a ó délé ìlérí wa o wọ́n tẹ love and you are ya strengthen wọ́n tẹ love wọ́n gba Yorùbá wọn pátápátá mo fún yín 100 Kẹ́mi Olúsànyà wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin náà ẹ̀yin náà ẹ gba Yorùbá yín àmọ́ máàkì Yorùbá nísìnyí Adéníkẹ́ Fájúkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú ẹ jọ̀wọ́ ẹ túbọ̀ máa bá wa polongo Yorùbá nation à ń polongo à ń polongo kò ṣùgbọ́n kò tí ì tó lóòótọ́ ó dára bí àwọn Afẹ́nifẹ́re ṣe ń wá ìtúsílẹ̀ fún Nnamdi Kanu ṣùgbọ́n àwọn bàbá yìí kò sọ̀rọ̀ nípa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láti ọjọ́ yìí àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ènìyàn ibi wọn yìí o Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ ṣe rí i ó dáa n ò lè sọ̀rọ̀ ń ta ẹ mọ̀ retí pé wọ́n máa sọ̀rọ̀ ń pa Sunday Ìgbòho wọ́n ti sọ ohun táwọn ń wá ó sì yàtọ̀ sí ti Sunday Ìgbòho àtàwà ń wá tó ti yín bá wọn politics náà wà ń bẹ fáwọn bàbá yẹn o yìí ṣe pé bóyá wọn láìkí ń ta fẹ́ o politics wà ń bẹ o
ọjọ́ tí àwọn Afẹ́nifẹ́re bá sì ti jáde tí àwọn tán bá ní àwọn fẹ́ òmìnira àwọn òṣèré restructuring wọn ọjọ́ ẹ̀ Nàìjíríà máa tú torí àwọn ẹ̀yà yòókù wọ́n máa rí nǹkan dìmú ṣùgbọ́n àwọn bàbá yẹn wọn lóògùn àrìndọ̀ wọn lè jáyán wọn agbára wọn ò gbé restructure lágbára wọn gbé bẹ́ẹ̀ náà ni Hasan Adéyẹmọ wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ọ̀gẹ̀dẹ̀ ìsọnù lọ́sí àtìpó lẹ́fẹ́ kọ Yorùbá yín mẹ́ẹ̀ẹ́díẹ̀ o sí ilé kejì àti máàkì Yorùbá báyìí o ìjà ló máa ń dá sílẹ̀ irú ọ̀gẹ̀dẹ̀ yìí ló dá ìjà sílẹ̀ láàrin láńlọ́ọ̀dù mi àti láńlọ́ọ̀dù ilé kejì àjàkú akátá ni ìjà tó wà láàrin ilé méjèèjì nínú ìjà náà ni láńlọ́ọ̀dù yín kù sí Ọ̀gbẹ́ni Bobby lórí ọ̀gẹ̀dẹ̀ ẹ má kó flu yín bá àyà ọ̀ ẹ̀ ṣe ẹ̀yin gan ni mo fẹ́ kó ràn nísìn wọ́n ní I'm happy the way you reacted to Àbàtì Ọ̀tá Yorùbá ojoojúmọ́ lẹ́kún alábòsí kó máa sún lọ ojoojúmọ́ lẹ́kún alábòsí sún sí korobá máa sún lọ. Ọ̀gbẹ́ni Bobby kò ní rẹ̀yìn àti àyà mi lórúkọ Jésù Yorùbá nation ti gòkè àgbà no going back ire o try ní Yorùbá yín ẹ gbìyànjú ẹ mọ̀ bá ń kọ́ báyìí. At Ọmọlára Johnson ẹ̀jẹ̀ àwọ̀ Yorùbá ti hàn náà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Káyọ̀dé Fáṣọlá ló kọrin yìí Nigerian government kò tí ì rẹ́dì láti fi òpin sí ọ̀rọ̀ banditi Yorùbá nation no going back from Houston Texas wọ́n tẹ love sí àwùtọ́ ni ìkan lára àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀gá ní DSS òun náà sọ bẹ́ẹ̀. At Mabel Akínbọ̀bọ̀ láwọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby God will give you new voice box àmì o Káyọ̀dé Fáṣọlá ló kọ orin rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o àti ilé tó ti jáde wá o ẹni tí ó pa Bọ́lá Ìgè bàbá Àkàndé jánà sí open secret law and no law Tinubu will support who he can trust as the president. At Ellen Ọládìpọ̀ mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ọlọ́ọ̀ni tó ọba Ifọ̀ orílẹ̀ Ifọ̀ ní o dójú ti àwa Yorùbá ó dójú ti ra rẹ̀ lápapọ̀ ó yẹ kí gómìnà wá nǹkan ṣe sí wọn tiẹ̀ ti wá nǹkan ṣe sí báyìí lórí ọ̀rọ̀ sàríà irọ́ ni Sàtánì ìsọkó tó ń pa kò ní ráàyè lórílẹ̀‐èdè Yorùbá land Yorùbá nation ẹ jẹ́ kí gbogbo wa máa gbáradì ire o at Caroline Fowósíré mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tí a kọ lónìí ẹgbàá. At Udon Fẹ́minúkòfò Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tí ọmọ ẹni tí ìwọ ń ṣe wọ́n mọ̀ tó jọ́ mẹ́ta àárín inú comment section sálàfíà lẹ́wà. At Olúrẹ̀mí Máyọ̀kọ́dùnmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn ẹlẹ́sìn yìí tí wọ́n ń pera wọn ní ẹlẹ́sìn Ọlọ́run ló máa dá wa láre nílẹ̀ Yorùbá Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yẹn o. At Adétọ́lá Àìná wọ́n ní ó Bobby àkó ètò ọlọ́mọ ìlú tò ní o Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì silent ló yí sí sílẹ̀ lẹ́fẹ́ kọ́ ó ti di silent. Bàbá Káyọ̀dé Fáṣọlá ló kọ́ o wọ́n ní Yorùbá ní tí a bá pẹ́jù lórí kíní èsìkèsì àmọ́ bá ní ń bẹ̀ o àmọ́ kún ni ọ̀rọ̀ Yorùbá nation lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re Yorùbá nation no going back wọ́n ní man kí àyà wọn tẹ love sí a. At Fúnbọ̀ Òkúnnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are doing a good job God bless the song for today's Káyọ̀dé Fáṣọlá ẹgbàá àjọ ń ṣiṣẹ́ yìí ni o bẹ́ẹ̀ bá ti yìn mí ẹ̀yin náà yìnra yín ẹ̀yin yìn mí lẹ́ẹ̀kan kẹ́ ẹ̀ yìnra yín lẹ́ẹ̀mejì. Ìyá mi Mọ́tọ́láni Martins wọ́n ní kí ló gbójúlé tómi ṣé bí ọlọ́ba wá ọ̀pá ò jálẹ̀kẹ̀ lójú ẹ rí ọ̀pá kí ni ń jálẹ̀kẹ̀ yé wọ́n ní tíráàkì tó gbẹ̀yìn tíráàkì burúkú lẹ́kọ̀ọ́ yìí o ọ̀pá jálẹ̀kẹ̀ kò sójú mi rí o. At Dennis Isa wọn ní wọ́n lè travel lọ sí north láti gbọ́ ẹjọ́ ìtúsílẹ̀ tàbí ìgbéyàwó wọn my God pé kó kúkú máa lọ north ẹni bí tó ti ń ṣe sàríà kéré mọ́ tú yìgì mẹ́ tí mú àwọn mùsùlùmí oníjìádìs tó bá fẹ́ tú yìgì ó dáa bẹ́ẹ̀ yóò dáa fún yín ó ga o. At Adélẹ́yà Abímbọ́lá wọn ní àbí Dr. Àbàtì ti gba ìpè wà láti inú oyún àbí ó dẹ̀ ti gbá ìpè bí ẹ mọ̀ bọ̀ nítorí pé ó ń hùwà bí ọmọ àlè bẹ́ẹ̀ ló ṣe ganu nígbà tí ó ń bá bàbá wa Professor Banji Akíntóyè jomi tó rọrọ̀ lọ́jọ́ kìíní àná ẹ mọ̀ bu Dr. Àbàtì jù ẹjọ́. At Mrs. Power wọ́n ní alábọ̀dé ní Àbàtì jẹ́ God will bless you this Afẹ́nifẹ́re man I really appreciate what this Baba Afẹ́nifẹ́re answered
àbàtì. Ṣé ẹ ti rí lórí ọ̀rọ̀ ti ṣàríà yẹn mo gbé fún bàbá yẹn ọba ni wọ́n o. Àfọlọ́nsọ́ tanímọ̀lá kò sí èèyàn kan Ọlọ́run nìkan ni Ọ̀gbẹ́ni Bobby ọba orílẹ̀ Ifọ̀ was installed by Ọbásanjọ́ irúkirú. At Usman Wahab wọ́n ní Fulani are not among indigenous people in Nigeria. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n wọ́n ti lúpọ̀ báyìí wọ́n ti gba ilé lọ́wọ́ onílé wọ́n ti gba ilé lọ́wọ́ Haúsá ló sì fi àbọ̀dè fún Nàìjíríà. At BJ Ponda wọ́n ní Káre Fáṣọlá ni ó kọ orin náà o wọ́n tẹ love wọn rẹ́rìn-ín orúkọ yìí gan BJ Ponda. Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka lé o ẹrógbò pẹ̀lú kóòdù tí ẹ níyì o wọ́n fẹ́ lè fi oògùn nù yín ìyá wa Stella Odele ló sọ mo ti confirm ẹ̀ báyìí wọ́n fẹ́ lè fi oògùn nù yín nínú ìròyìn ẹ pẹ̀lẹ́ o ohun yìí ti clear díẹ̀ get well soon ọba yẹn wọ́n ní pólíìsì ní tẹ́lẹ̀ yóò rògo toró ti ṣébọ́ ó ti ṣéhó báyìí wọ́n bú sẹ́rìn wọ́n kó mọ́ra nínú smiley wọn àbí ṣe pé kó mọ́ra ń bẹ̀ o wọ́n họ́ọ̀gì mi ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Esther Sosai àwọn ní Ọ̀gbẹ́ni Bobby mo bá yín yọ̀ wípé ohun yín ti ń là díẹ̀díẹ̀ Mr. Abati ìsọkúsọ ni ó máa ń sọ Sharia kì í ṣe tiwa o Yorùbá nation no going back ẹ bá wa kí àyà dáadáa o Ọ̀gbẹ́ni Bobby èmi kò fi ìròyìn Yorùbá ṣeré o Ọlọ́run awòyìn sàn pátápátá mi o wọ́n tẹ rose flower bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ love rẹpẹtẹ. Àti mo ní sọ́lára máa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá ganu sí ẹ̀ṣẹ̀ nǹkan tí mo fi láìkì Tinubu nìyẹn ó ní ẹ̀mí ìdáríjìn ìwà ọ̀dàlẹ̀ pọ́nbélé ni Ọ̀ṣínbàjò hù fún Tinubu olórí burúkú ní àbàtì ẹ mọ̀ páyì ṣe pé ń bì ṣùgbọ́n mo fi jìn. At Josephine aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọpẹ́ fún ẹlẹ́dàá oyin ti ń dá geere àlàáfíà ara yóò máa jẹ́ lágbára Ìdùmarè àmì àtẹ̀yìn náà gbogbo ènìyàn ló ń gbádùn ìròyìn takuntakun tí àlẹ́jẹ́lì ń gbé wá wọ́n tẹ love rẹpẹtẹ àyàmú kíyìn o Yorùbá nation yóò ganu sí i kíákíá pẹ̀lú ìdùnnú àmì wọ́n tẹ love sí àwọn kó flower lé lórí from UK. Adérónkẹ́ Adépọ̀jù ní bàbá Káre Fáṣọlá ni wọ́n kọ orin tí a fi wọlé lónìí yìí o ẹ kú iṣẹ́ Olúwa túbọ̀ fún yín ní ohun tó jágeere padà àmì o. At Isaac Strong Tower wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby níbo lẹ ti ń rí àwọn orin ganu sí wọn yìí ṣé tànà tá a kọ rí táwọn kwaya kọ ganu sí. At Lizzy Olúwagbémiró mẹ́mbà wa ni wọ́n ní mo yìn wọ́n o bẹ́ẹ̀ ni òmìnira Yorùbá ti wọlé dé lórúkọ Olúwa àṣẹ wá. At Jesus is Lord mẹ́mbà wa ni wọ́n ní bàbá Káre Fáṣọlá ẹgbà o in fact àwọn first member wa rí yóò dá fún yín. Bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní àwọn Fúlàní wọn yóò tiẹ̀ mọ̀ pé gbọ́rọ̀gbọ́rọ̀ ni Yorùbá fi jù wọ́n lọ ní báyìí wọ́n ti ṣe tẹ́ wọ́n ti sọ̀kò sórùlé ó sì di dandan kí wọ́n gbóhùn onílé lórí ọ̀rọ̀ Sharia bẹ́ẹ̀ ni ìtẹ́yẹ̀ bá ti da òkò sí orí páànù yóò gbóhùn onílé ni onílé ó jáde sí i àtàwọn àtẹni tó rán wọn ò ní tún mi wá mo bá yín fi kún. Bẹ́ẹ̀ náà ni at Yaldokas Jalo wọ́n ní see my teeth wọ́n ṣe fẹ́ yín no matter condition orin lágbájánu àti yàyìn fọ́tò ayọ̀. At Ayọ̀díméjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo wa máa jọ ganu sílẹ̀ ní o throughout 2025 bẹ́ẹ̀ ni a ganu sí ohun rere parí àdúrà yẹn a ganu sí ẹ̀mí gígùn àlàáfíà a ganu sówó a ganu sọ́lá láti Ọlọ́run Èdùmàrè ṣùgbọ́n dọ̀ Ọlọ́run láti ganu sí káyé mọ́ bá a fi wá sí yẹ̀yẹ́. Ọlọ́run nìkan ló lè ṣoore fún èèyàn tí ò ní fi èèyàn pa. Bẹ́ẹ̀ náà ni at Cecilia Olúrẹ̀mí Àlàbí wọ́n ní thank you sir for your brief and reasonable speech that you spoke in parable form which everybody can understand clearly that is so powerful and meaningful long life sir. Ọba ló ń bá wí lórí ọ̀rọ̀ ti Sharia tán ní wọ́n fi ń ṣòṣèlú ńlẹ̀ Yorùbá ni ọba yẹn mọ àṣírí o. Kadijat wọ́n ní ẹ̀ka ilé Ọ̀gbẹ́ni Bobby irọ́ ni àwọn ìjọba pa 33,000 ni wọ́n fún wọn lóṣù nílùú Ìbàdàn nítorí àwọn ọmọ mi wà ń bẹ̀ bóyá next month náà máa tó effect ẹ̀ ní sùúrù wọn tó bẹ́ẹ̀ kan fowó yẹn parọ́ ẹ̀yin náà ẹ̀ dẹ́tí tẹ́ bá ti gbọ́rọ̀ nǹkan ti bẹ̀rẹ̀ sí san ẹ̀bi àwọn ọmọ. Cecilia Olúrẹ̀mí Àlàbí wọ́n ní ẹni tó ní ilé tí ọ̀gẹ̀dẹ̀ ti jáde ló ní ọ̀gẹ̀dẹ̀ yẹn o ẹ̀fẹ́ dájà alẹ̀ sóun ló gbin ọ̀gẹ̀dẹ̀ tọ́gẹ̀dẹ̀ ó fi jẹ tiẹ̀ àbọ̀gẹ̀dẹ̀ á máa la ojú ọ̀run wù
bẹ́ẹ̀ náà ni àti Adokas Jallo wọ́n ní Thames wọ́n bá Thames yọ̀ fún Grammy tó gbà wọ́n ní well done wọ́n pàtẹ́wọ́ wọ́n tẹ love wọ́n ní great job. Ó dà àní rí jù báyìí lọ nínú abala comment section abala yẹn olólùfẹ́ wa pápápá ẹjẹ́ apara sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn tó kù lẹ́kùnrẹ́rẹ́ ẹ má bá ń ká lọ o. Ó dá ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan fìdílé dáadáa ohun ti là ó kàn kú díẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín ìyá mi kan tiẹ̀ ní wọ́n fẹ́ fi ìyá mi Stella Odele kọ́ ni àbí Stella o mo máa ń gba orúkọ ń pọ̀ wọ́n ní ó dà pé ìyá mi Stella o ni àbí Stella Odele kan náà méjèèjì sà ẹ bá pàdé inú comment section wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o wọ́n fẹ́ fi oògùn máa ń nu yín pé lọ jáwé lọ jégbò rèé jàlùbọ́sà rèé jẹ́ kokonọ́ọ̀tì bàbá orí ìsòrí ọ̀lànà o kí n mọ̀ jàgbọ́n sí kọ́ kò sì wá wú mi bí kọ́ tààràtààrà ṣùgbọ́n òótú yẹn ó dì báyìí ni ó sì ń yọ ni bí ìgbà tó rí bá ń yọ ní òòrùn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò dáa fún yín èmi náà nífẹ̀ẹ́ yín Ọlọ́run ọba Ọlọ́run mọ̀ yóò dáa fún gbogbo wa o ẹ á mọ̀ ọ́n rohun rí bára wa ṣe o ibà àfẹ́ yín náà ní ìfẹsọ̀wápọ̀ ibà rìn gìnìgìnì tí kú mi àti kú yù ó dẹ́ ẹ wá nǹkan fìlélẹ̀ ẹ jókòó déédéé ẹ wá nǹkan olómi tútù nǹkan olómi wọ́ọ́rọ́wọ́ according to your weather kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan pàánù sí i kémi wàá mọ̀ gbé níbẹ̀ nínú àwọn àkójọpọ̀ ròyìn Ìbàdàn lakọ́ lọ́dọ̀ bàbá Ládọjà wọ́n ń bínú gan-an ni bàbá Ládọjà ń bínú látìgbà tí bàbá Bísí Àkàndé tán ti mẹ́nu lé ọ̀rọ̀ Bọ́lá Ìgè bẹ́ẹ̀ náà ni àwọn Afẹ́nifẹ́re náà ń bínú sí wọn pé sáwa ló ń sọ̀rọ̀ sí nígbà tí Bọ́lá Ìgè ti kú Afẹ́nifẹ́re ti kú ṣé èèyàn lè sọ pé nígbà tí Awólọ́wọ̀ ti kú ìran Yorùbá kú àbí kì í ṣe ẹgbẹ́ òṣèlú tí bàbá Awólọ́wọ̀ ṣe ńgbà náà òun náà ló wá padà di AD bó ti jẹ́ pé wọ́n ti da lórúkọ mọ́ sápàtà àwọn Haúsá ICPC àbí kí ló kọ wọn náà wọ́n ti dàpọ̀ mọ́ AD ló fi di APC ẹgbẹ́ action group ńgbà náà wọ́n ti ẹ̀nà báànù ẹ̀ ńgbà náà ṣé ńgbà tán báànù ẹ̀ ń sọ mí pé ẹgbẹ́ yẹn ti kú ni wọ́n ní kí bàbá ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ ṣùgbọ́n bàbá Ládọjà wọ́n fàrígá wọ́n fà àkíkọ́rí wọ́n ní kí wọ́n ní n tó ti bí wọ́n ní ẹnu ọ̀nà tí Bísí Àkàndé gbà bóde tó wá sọ̀rọ̀ àti wéréhùn wọ́n lòun náà ni kán gbà padà wá kán wá fi bẹ̀bẹ̀ wọ́n lẹ́nu tán fi pe Adégún wọ́n ní lẹ́nu tán fi pe Adéògùn lórí àwọn tán láwọn mọ̀ sí ikú Bọ́lá Ìgè pé àwọn withdraw kéèsì pòun náà nìkan wá fi túbá pé ta gbangba nìkan ti wá túbá láì jẹ́ bẹ́ẹ̀ àwọn ò na ewu ẹjọ́ owó sì wà lápò àwọn ò kọ pé ó léèyàn ní federal pé àwọn ò bá fà á yóò tóra wọn mo ló ti ẹ̀dá ìjà àgbà méjì ṣùgbọ́n kí bàbá Ládọjà náà fẹsọ̀ sí o ọ̀rọ̀ yìí dàbí oníyangí mọ́ba tèmi jẹ́ aṣọ àlà ní mo wọ̀ bó ṣe rí nù bàbá là ń retí pé wọ́n jẹ́ Olúbàdàn mò ń yọ sọ fún yín Olúbàdàn bá kú ta ní ọjọ́ Ìbàdàn wọ́n máa ń mọ ọba tí ó jẹ kọba tó wájà àròkúrò ọba tó wà ń bẹ̀ nìyí ṣùgbọ́n bàbá ní I didn't withdraw the case. My government didn't withdraw any case. Pé àwọn bá ẹjọ́ yẹn dé Supreme Court. Pé gbogbo àwọn tó bá mọ̀ sí ẹjọ́ yẹn kàn lọ yẹ̀wò. Wọ́n ló dé Apex Court. Chief Àkàndé parọ́ mọ́ àwọn ni. Wọ́n ní bọ́n ṣe dàgbà tó náà. Wọ́n ní alákọ̀ọ́kọ́ wọ́n ní kì í ṣe alákọ̀ọ́kọ́ wọn rè. Wọ́n láwọn èèyàn ti sọ fáwọn wípé tá làwọn èèyàn tó sọ fún wọn wọ́n ní bàbá Adébánjọ sọ fáwọn pé onírọ́ òpùrọ́ ní Bísí Àkàndé mo ní ẹwà bọ́ time Ọlọ́run jọ̀ọ́ bá wa tún àwọn àgbà ilẹ̀ Yorùbá ṣe àwọn àgbà wa rèé tó ń ṣe láńgbáláńgbá yìí ń táwọn ọmọ ń sọ rèé tá a fẹ́ wọ́n ń búra wọn kú àwọn Haúsá ọmọ fi ọ́n ṣe ẹ̀yẹ ni àwọn Fúlàní ọmọ fi ọ́n ṣe ẹ̀yẹ ni pé sáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà sì rèé a sì ti kìlọ̀ fún wọn lórí àwọn ọ̀rọ̀ yìí wọ́n ní kò dùn máwọn nú bí Bọ́lá Ìgè ṣe kú wọ́n láwọn fẹ́ justice fún Bọ́lá Ìgè wọ́n láwọn ò sì withdraw kéèsì
wọ́n láwọn and I don't know what information Baba Akande believes I could have that he didn't have. Wọ́n láwọn ò mà sí rí nípa kú Bọ́lá Ìgè tí Akande rò pa wọ́n ní táwọn ò sọ̀rọ̀ tí àwọn gan ò ní. Wọ́n ní tá bá fẹ́ mẹ́ntó láṣìírí lọ́wọ́ gan. Bàbá Akande wọ́n sì fi ẹnu ara wọn sọ pé àṣírí ń bẹ ń kún àwọn gbé síkùn ni àwọn sì gbé wọ sàárè. Ẹ gbọ́ nígbà téèyàn láṣìírí tó wá ń tẹnu àbùkù lu èèyàn kan pé àṣírí wà lọ́wọ́ tiẹ̀ náà ìwọ ò sì sọ tiẹ̀. Ṣé ẹ ráwọn bàbá wa yìí wọ́n máa ń dún ara wọn ta gbangba. Àbí ìṣẹ́jú wa náà ni a gbé bàbá Bísí Àkàndé sọ pé àṣírí táwọn mọ̀ àwọn ò gbé wọ sàárè ni yóò bá wọn kú. Wọ́n ní yóò bá wọn wọ káàlẹ̀ ṣùgbọ́n àwọn tún méèyàn kan tó tún mọ àṣírí yẹn náà pé ẹ lọ́ọ́ bá yọ sọ ṣùgbọ́n ẹ̀yin ò rẹ̀dí àti sọ tiyín kí ló dé tẹ̀yìn wá náwó sẹ́lòmíì pé kò ń sọ ṣùgbọ́n àṣírí sọ̀tọ̀ọ̀tọ̀ àmọ́ ìhà tó kọ sóní kálukú wọn bóyá àwọn mọ̀ ni wọ́n jẹ́ ń dá sàṣírí tí mi ò mọ̀ mọ́jẹ́ mi náà ò dá sàṣírí tí mi ò mọ̀ ìròyìn là ń ká o ibà àlẹ́jẹ́lì náà ni gbogbo tẹ́ ẹ bá bọ́ ń bì gbogbo tẹ́ ẹ bá gbọ́ nú ìròyìn kí ni o àlẹ́jẹ́lì torí kò sójú wa kò dífá pé bóyá kì í sóòótọ́ òótọ́ ni bàbá ti jáde ṣùgbọ́n kò sójú wa. Bàbá Ládọjà wá insist wípé àní kó jáde sẹ́ kó mọ́ ròpò àwọn ọmọ ikú Bọ́lá Ìgè wọ́n ní kán ṣakíkanjú láti wá sọ secret yẹn tán láwọn mọ̀ pé àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní jẹ̀ǹkàlẹ́bù the case was already in court before I came in as governor. It was investigated. I was very close to Chief Bola Ige. In fact, when I was to contest in 1999, Chief Bola Ige had called me to come and contest before Lam Adesina was given the slot. How then would I know about his iku and will not be the one shouting from the rooftop? Or why will I be happy that investigation into his iku should be suppressed? Instead of maligning me, Baba Akande, who said that there are many things he knows that he cannot tell the public, should be asked to disclose them. He said the murder was a state murder and that government was behind it. If he was governor of Osun State then, but claimed he did not know who removed the cap from Bola Ige's head, yet he could know what happened in Oyo State, then he must be lying. Wọ́n láwọn mọ ẹni tó yọ ọba wọ́n ní bàbá Bọ́lá Ìgè sọ fáwọn bọ́n wọn dárúkọ ẹ̀. He said Lam Adesina told him many things which he would not want to disclose to the public because both Lam Adesina and Bola Ìgè wọ́n ti kú. Then how does he justify his allegation if he cannot say it? Àbájọ Yorùbá sì sọ nǹkan kan o wọ́n ló purọ́ ní mọ́ ní ẹlẹ́rìí ń wà lọ́rùn. Bí ẹ torí ẹ̀ máa bá òṣè sọ̀rọ̀ mọ́ ẹlẹ́rìí wọn ti wà lọ́rùn. Ládọjà wá sọ wọ́n ní kán jáde kán wá apologize níta gbangba. Wọ́n ní if not all options will be taken including legal action against Akande except he withdraw his statement and tender a public apology. Àmọ́ ti ká odidi ìwé kan tán. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ àmọ́ fún yín lọ́pdẹ̀tì bí bá ṣe ń lọ ẹjẹ́ Adẹ́sà Òkè gbogbo ọ̀rọ̀ tí ń jà rìnrìn lẹ́sà òkè yìí èmi náà mo tẹ aago mi pé níbi tí mo ti lọ skúù rí tí mo mọ̀ èèyàn sí mo mọ àwọn agboolé kan ń bẹ̀ mo láwọn èèyàn ń bẹ̀ ọ̀rẹ́ mi gangan mo máa gboolé wọn wọ́n bá pè é pé kí ló ṣẹlẹ̀ ló bá ṣàlàyé ó sọ sítórì abẹ́ẹ̀ ló wà náwá 30 minutes lórí aago ló bá bẹ̀rẹ̀ sí sọ sítórì fún mi bí ṣe kú bọ́bẹ̀ ṣe là á ó ní Ẹ̀sà Òkè ta kété bí ẹni ògbódùn tán ó ní Ẹ̀sà Òkè wọn ìfẹ́ bá àwọn òbòkun yòókù ṣe ó ní Iléṣà lòdì sí dàbí headquarter ó ní gbogbo ọba tó fi ń jẹ ní gbogbo òbòkun gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà ó ní Iléṣà gangan ni the main ọba. Mo ní èmi ò ní sọ story yìí mo kàn rọra yan ni
ṣùgbọ́n kí ló fa ti ìdó Ajégúnlẹ̀ tán para wọn? Wọ́n ní gómìnà tó fẹ́ lọ fọbajẹ́ ń bẹ̀, wọ́n ní láti Iléṣà Ìjẹ̀ṣà land lọ́rọ̀ yẹn ti wá ní ilé Ẹ̀sà Òkè wá ń júwe fún wọn pé ilẹ̀ yín ò dé bẹ́ẹ̀. Wọ́n sì sọ wọ́n ní tó fi dé etí Ọ̀ni sẹ́wọ̀n pé lẹ́yìn Ẹ̀sà Òkè fẹ́ẹ̀ dàbí the last sí Èkìtì ní àbẹ̀yẹn sọ̀sùn, torí lẹ́yìn Ẹ̀sà Òkè ẹ̀rìn Ìjẹ̀ṣà náà wà, ó dà pé ẹ̀rìn Ìjẹ̀ṣà inú ẹ̀wọ̀n Ọ̀ṣun ló sì wà, lẹ́yìn náà ní Ìmẹ̀sí, Òkè Ìmẹ̀sí. In fact ibi tẹ́mi gbé họ́ọ̀lù tí mo gbé òkè ló parí ẹ̀, a máa lọ rí òkè yẹn tó máa ń kìlọ̀ fún wa pé kí lẹ̀ ń wá lọ́ọ̀bẹ̀. Tá a bá gòkè yẹn wọ́n ní tá a bá gùn sọ̀kalẹ̀ Ìmẹ̀sí ilé la máa já sí. Wọ́n sọ débi pé bí àwọn ọmọ Ìjẹ̀ṣà ṣe pọ̀ tó ní Ẹ̀sà Òkè, wọ́n ní kì í sáà nìkan ló wà ń bẹ̀, wọ́n ní àwọn ti Ìlá Ọ̀ràngún wọ́n náà tẹ̀dó bẹ́ẹ̀ tán ní family house tán ti dọ́mọ Ẹ̀sà Òkè, wọ́n láwọn ti Ìlọrin wà ń bẹ̀, wọ́n láwọn tèkìtì wà ń bẹ̀, wọ́n ti ẹ̀ ní nínú oríkì Ẹ̀sà Òkè wọ́n ní wọ́n máa kí wọ́n máa dó. Mo ní ó dáa story ọjọ́ mi ni àwa ìṣe historian ń tá a wá mójútó náà ni ọ̀rọ̀ yìí ti fa wàhálà. Wọ́n sì sọ wọ́n ní ọlọ́pàá 7 ló fara káásá nínú rògbòdìyàn yìí. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí á mú ìkan nínú àwọn ìlú mọ̀ká àwọn wá, àwọn náà sì interview wọn sọ̀rọ̀. Àwọn fídíò kan wà tá a lò ṣùgbọ́n àmì sí ohun rẹ̀ lẹ̀, ẹ mọ̀ rí táwọn èèyàn sá lọ tán sá bọ̀ kán tiẹ̀ sọ nínú fọ́nrán yẹn àwọn ọba Ẹ̀sà Òkè ti gba bọ̀dé, ẹyọ ọba Ẹ̀sà Òkè ti gba bọ̀dé fún un. Máa tẹ̀sí ẹ gbọ́. Ìgbà mí ọ̀rọ̀ ọlọ́pàá Ẹ̀sà Òkè àti kábíyèsí ti gbà bọ̀dẹ̀. Àdókò òbí ó ṣẹlẹ̀. Àríná ó ti rẹ̀ ó sì gé lọ́sẹ̀. Ó gé lọ́sẹ̀. A mú ọ̀rọ̀ bàbá yẹn náà wá, kí ló fa wàhálà gangan lórí ọ̀rọ̀ oyè àjọba ta ló ní jurisdiction, ta ló yẹ kó fi ọmọ oyè jẹ́ ń bẹ̀, ta ló nílẹ̀ yẹn gangan, torí wọ́n ti sín Ẹ̀sà Òkè mọ́ ara òkè báyìí, wọ́n lè extend lọ ní Èkìtì, wọ́n lè extend lọ sí ibo ó tún gbàbì kan já síbì kan, wọ́n lè extend lọ sí gbogbo Ìlọrin. Nídìí èyí wọ́n lè extend wá ta ni ìta yẹn làwọn fẹ́ extend wá, torí ibi tá à ń sọ yìí á kàn ká tó kan Ẹ̀sà Òkè láti Iléṣà á kàn Iléṣà ní gbogbo jurisdiction àwọn nù, tẹ́ ẹ sì rí gbogbo Ìjẹ̀bú-Jẹ̀ṣà yẹn in fact ní àjọṣepọ̀ tó múnádóko pẹ̀lú Ìjẹ̀ṣà ṣùgbọ́n pẹ̀lú Iléṣà, ṣùgbọ́n ṣe rí Ẹ̀sà Òkè takété ni. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ lẹ́nu ìkànnù wọn. Ọ̀gbẹ́ni Dìtì Awódìran tí mo jẹ́ akọ̀wé owó fún ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀sà Òkè tí gbogbo wa mọ̀ sí Ẹ̀sà Òkè Central Union. So a wá láti wá fi ẹ̀hónú hàn nípa àfipájẹ ọba àti baálẹ̀ lé wa lórí ní Ọ̀rọ̀pa tí gbogbo wa mọ̀ sí Ìdó Ajégúnlẹ̀ ní unit 9 ward 7 Obòkun local government ní ìlú Ẹ̀sà Òkè. Ó pẹ́ láti ìgbà tí a ti gbọ́njú, bí mo ṣe wà mo ti ń lọ sí ọmọ 58 years láti ìgbà tá a dẹ̀ ti gbọ́njú mọ village yẹn. Ẹ̀sà Òkè ló máa ń jẹ baálẹ̀ síbẹ̀ títí di àkókò yìí. Baálẹ̀ tó wà ń bẹ̀ ń sìn òun ni baálẹ̀ Ọpẹ́yẹmí Ògúnsíji tí ó jẹ́ olójúdó ọ̀fojúdó ní Ìdó Ajégúnlẹ̀ tá à ń sọ yìí. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìyàlẹ́nu ní ọjọ́ Àlàmísì tó kọjá nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n kéde wípé àwọn ń bọ̀ wá yan ọba míì láti ìlú Iléṣà sí orí ilẹ̀ Ẹ̀sà Òkè. Eléyìí ló fà á tí àwọn ọmọ bíbí ìlú Ẹ̀sà Òkè fi dìde wá tá a kọ ìwé ìfẹ̀hónúhàn láti wá submit
láti wá fi ṣọwọ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. A ti mú ẹ̀dà ìwé yìí tá a kọ sí gómìnà Jackson Adémọ́lá Adélékè, a ti lọ sí Àbèrè, a ti lọ submit ẹ̀, a ti lọ sí ọ̀dọ̀ àwọn DSS, sí ọ̀dọ̀ àwọn agbófinró tí a mọ̀ sí DSS, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. So bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìlú Ẹ̀sà tó ń gbóná, àwọn tó wọ uniform bí ọlọ́pàá wọ́n ya wọ ìlú Ẹ̀sà Òkè, wọ́n yan ìbọn máwọn èèyàn. Pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ èèyàn 4 ni a gbọ́ pé ó ti kú tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa ní ìlú Ẹ̀sà Òkè. Kódà mọ́tò kábíyèsí wa 3 ni wọ́n ti jó mọ́ ààfin ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ ní ìlú Ẹ̀sà Òkè. Àwa ń bẹ ìjọba bàbá wa Adémọ́lá Adélékè wọ́n bá wa pẹ̀tù sí nǹkan wọ̀nyí, nítorí pé olùfẹ́ àlàáfíà ni àwa tó ń gbé ní ìlú Ẹ̀sà Òkè. A sì fẹ́ kí Ẹ̀sà Òkè tó dàrú, ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní dàrú. Ẹ ṣé púpọ̀. Ó dá àwọn abúṣe dára kó ń bẹ́ o, Ọlọ́run bá da omi àlàáfíà síbẹ̀ o. Ó rẹ̀ ẹja kó ń bẹ́ ẹja dé Ogun State, níbi tá a ti gbọ́ wọ́n ní ìjọba Ogun State wọ́n ní wọ́n ti ní kí ọba tó hàrá sí ìkànnà àwọn baálẹ̀ tó ní kíkanú àwọn asọmọgbé rẹ̀ tí kanú àwọn asọmọgbé rẹ̀ tó la bàbá yẹn fún tí wọ́n ní wọ́n ti ní kórè ìjókòó nílé 6 months. Mo ní ṣé wọ́n lè kó láàfin kán ti ẹ̀ mọ̀ pé ìjọba ju àwọn lọ, ìjọba náà fi halẹ̀ máwọn èèyàn. Òun lòun lọ ọlọ́pàá torí pé ó ti ṣiṣẹ́ ọlọ́pàá rí gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Yàtọ̀ sí eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé ìgbésẹ̀ rẹ̀, wọ́n ní àwọn ọlọ́pàá tó ti wọ́ ọba yìí lọ sílé ẹjọ́ túrútú. Wọ́n fi ẹ̀sùn 3, odidi 3 ni wọ́n fi kàn án. Ìgbìmọ̀pọ̀ hùwà ibi, ìfìyàjẹni àti ìhùwà tí kò bá òfin mu, 3 lọ́kàn lẹ̀sùn tó fi kàn lé ẹjọ́ báyìí. Wọ́n sì ti bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ àti wọ́n ti bẹ̀rẹ̀ trial, ṣùgbọ́n wọ́n ti gbé lọ ilé ẹjọ́. On the 6th, ọjọ́ 6 ní oṣù kẹta táwọ̀ oṣù tí ń bọ̀ náà máa bẹ̀rẹ̀ náà sún ìgbẹ́jọ́ dì. So tán bá ti fáìlì ẹ̀ tán, wọ́n bí sójẹ̀bi, tó bá ti dáhùn bóyá òun jẹ̀bi àbóhùn ò jẹ̀bi, trial bẹ̀rẹ̀. Wọ́n sì sọ wọ́n ní baálẹ̀ tó náà yìí, wọ́n ní fúnra ara rẹ̀ náà ló mú fídíò yẹn tó fi ránṣẹ́ sí ẹni tó wà nípò baálẹ̀ yẹn tẹ́lẹ̀ tó ń dárúkọ Wàsíù. Ìjọba ìpínlẹ̀ Ògùn sá ti gbégbèsẹ̀ lẹ́yìn táwọn ọlọ́pàá ṣiṣẹ́ ìwádìí. Wọ́n ti ní ó rè ìjókòó oṣù 6 lé, bóyá yóò wọ́n jò padà bẹ́ẹ̀ tẹ́bẹ̀ bá tó ẹ̀bẹ̀, bóyá wọ́n ní kó náà wá tọrọ gáfárà lọ́wọ́ baálẹ̀ ni. Kán sì fi òfin mú ẹni tó gbá àyàn létí, kán sì ṣiṣẹ́ ìwádìí débi tóró dárúkọ ní àwọn ó pa téèyàn kankan ò ní mọ̀. Kán ṣiṣẹ́ ìwádìí èèyàn mélòó ni ọba yẹn ti pa bẹ́ẹ̀ táwọn èèyàn ò mọ̀. Èmi ò bá tiẹ̀ dá alábàá tó rélé ìtọ́ ti gbé lọ ilé ẹjọ́ nísìnyí, bóyá yóò gbàbẹ̀ dé bèbè ẹ̀wọ̀n ni. Kán gbé baálẹ̀ yẹn tó gbá létí, kán gbé sórí ipò rẹ̀, kíyùn ò gba ipò rẹ̀ bí téèyàn kan ò bàbá jẹ́, téèyàn kan ò lè dá. Agbẹnusọ ọlọ́pàá Múyìwá Adéjọbí ló wá sọ lórí òpó X rẹ̀ pé kò sí ẹni tó lágbára láti darí iléeṣẹ́ ọlọ́pàá. Péré mẹ́ni báyìí fi sẹ́wọ̀n, ọba yìí sì lòun ó fi bàbá yẹn sẹ́wọ̀n. Ó lóun gbẹ́ kòtò ẹ̀wọ̀n fún un. Adéjọbí tó tún fìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti pe kábíyèsí Ògúnjọbí, wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, sọ pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bàbá tí wọ́n fìyà jẹ yìí gbọ́dọ̀ láǹfààní láti rí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà. Ó ní ìwà ipá ni ohun tí wọ́n ṣe sí bàbá olóyè Abraham ti ẹ̀dá, ó sì gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo. Agbẹnusọ Múyìwá ọ́fíìsà àwọn náà sọ bẹ́ẹ̀ báyìí. Adéjọbí ní iléeṣẹ́ ọlọ́pàá ti sọ fún bàbá láti dárúkọ àwọn èèyàn yòókù tí wọ́n jọ hùwà ipá. Kán mọ́ rè mọ́ tún halẹ̀ mọ́ bàbá yẹn o, kán mọ́ rè mọ́ dúnkòkò fún o, kí bàbá yẹn gan tó bá gba kó fi ipò baálẹ̀ wọn lẹ̀, kó fi ilẹ̀, ṣùgbọ́n kó wá ìdájọ́. Torí bí ò bá wá ìdájọ́, tó bá fi ẹsẹ̀ lé rọ̀tọ̀,
ìpadàbọ̀ Abidjan ni ó jẹ́ o. ṣùgbọ́n ọlọ́rọ̀ kan oṣù mẹ́fà lé láì lo ọ̀pá àṣẹ láì dàdé kó náà kó padà di ordinary èèyàn kó rí bí ṣe ń rí. kọ́mọ́ àdírẹ́sì ẹ̀ gẹ́gẹ́ bí ọba kó náà padà rí kó rè túbá lọ́dọ̀ àwọn alálẹ̀ ó ti jèèwọ̀ ó jègùn mọ́yán. ó rẹ̀ ẹja kó ń bẹ́ àrùn tí sọ ìròyìn eléyìí nínú àkórí ìròyìn àwọn NLC ẹja sáré mú mọ́ wọ́n ní wọ́n ti fagi lé ìwọ́de o àwa náà la mú wá fún yín àlọ́ rẹ̀ àbọ̀lélẹ́yìí wọ́n láwọn ò ṣèwọ́de mọ́ kí ló dé lórí ọ̀rọ̀ ti àwọn telecoms kan fi tàríìfù lé owó ìpè ẹ̀ ń ra recharge card ní o ẹ̀ ń ra data ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti fagilé ìwọ́de táwọn òṣìṣẹ́ fẹ́ ṣe lónìí ọjọ́ 4 oṣù kejì ìní ló yẹ kán ṣe tako àfikún ìdá 50% owó tàríìfù orí ìpè àti data orí fóònù tí àjọ NCC tó ń rí sí ètò ìbánisọ̀rọ̀ buwọ́lù láìpẹ́ yìí. ẹgbẹ́ òṣìṣẹ́ ti yí ìpinnu rẹ̀ padà lórí ìfẹ̀hónúhàn tí wọ́n ṣẹ̀dù sóní tán náà fẹ́ ṣe lẹ́yìn ìpàdé eléyìí wáyé lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ èyí tí akọ̀wé ìjọba George Akume darí gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí adarí ẹ̀ka ètò ìròyìn àti alukoro ní ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ Ṣẹ́gun Ìmọ̀yọ̀sẹ̀ fi síta tó sọ pé ìpàdé náà dá lórí ọ̀nà àti dáàbòbò ọmọ Nàìjíríà àti fún ìṣọ̀kan láàrin àwọn òṣìṣẹ́ ìjọba. wọ́n wá sọ wọ́n ní wọ́n ti yan àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́wàá kan àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọn mú èèyàn 5 wá ìjọba náà mú èèyàn 5 àtàwọn tí ń ṣe iṣẹ́ àtàwọn tó ń rí sí ìbánisọ̀rọ̀ ètò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Nàìjíríà àwọn náà ó comprise èèyàn 5 wọ́n jọ wá ṣe ìpàdé olórí ẹgbẹ́ òṣìṣẹ́ àjèrò wá ní ó dáa ẹ jẹ́ ká fún wọn sùúrù pé àwọn ó bọ́n ṣèpàdé náà pé káwọn sì dá ìwọ́de dúró náà. lára àwọn tó wà níbi ìpàdé náà ni mínísítà iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ìbánisọ̀rọ̀ Bọ̀sún Tìjàní, mínísítà ètò ìnáwó Wálé Ẹdùn, ọ̀gá àgbà àjọ NCC ọ̀mọ̀wé Aminu Maida, mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ Alhaji Muhammadu Dinyadi àti olùdámọ̀ràn ààrẹ lórí ètò ààbò Nuru Ribadu àwọn ti ọ̀dọ̀ àwọn ìjọba nù. ẹgbẹ́ òṣìṣẹ́ ti wá ní àwọn ó fẹ̀dọ̀ lórí òróǹro náà ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu olórí ẹgbẹ́ òṣìṣẹ́. The NLC is the largest organization in the whole of Africa, and there is no consultation of stakeholders that does not include us that will stand. It was on that premise that they now agreed to have a larger committee to look at the entire tariff structure and model and to come up with a realistic and an all-inclusive agreement. So the committee will be made up of 5 from both sides, and they're expected to come up with a result after 2 weeks. That will determine the next line of action and the process of engagement. The symbolic action of submitting the letters tomorrow will be put on hold until the outcome of such committee. The outcome of such committee is what will determine our next line of action in terms of protest, in terms of boycott, in terms of even withdrawal of services, which are the 3 issues we put online. But I will equally use this opportunity of this meeting to put in our displeasure on the electricity tariff and the tax that is killing the workers now, the tax regime which is unbearable. ó lè jẹ́ kó mẹ́ẹ̀já sáré dé iléeṣẹ́ ọlọ́pàá níbi tá a ti rí àwọn tọ́wọ́ bà tẹ́lẹ̀ ń ṣe amúnísàn ọta àbọn ní o ìbọn ní ogbè àkógbè ẹ̀pọ̀ ní arábìnrin tá mẹ́nubà ọkùnrin tó lòún gbalé tó ń rí ìbọn nínú kùsìn ṣe à yóò sọ̀bi tó yóò sòótọ́ yóò fẹnu ara rẹ̀ sọ bẹ́ẹ̀ náà ni àwọn kan tán gba àwọn ìbọn lọ́wọ́ wọn pistol wà ń bẹ́ẹ̀ àwọn ìbọn gígùn wà ń bẹ́ẹ̀ mo ní crime Nàìjíríà crime rate ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ pa ogbó ẹ̀pọ̀ kẹjá àjọgbọ́. As a woman. Yes, sir. Where are you from? Let me ask you. I'm from Bauchi State. Bauchi State. Yes, sir. What are you doing in Plateau State? What are you doing in Plateau State? I am a fashion designer. I am a fashion designer. A fashion designer? Yes, sir. You have sold ammunition to various people? No, sir. You have not sold? Yes, sir. So why were you arrested? I'm arrested because I gave Baku Isa ammunition to sell. You gave him ammunition to sell for you? Yes, sir.
Now that you have been arrested, Yes, sir. what message do you have to tell other women like you? I don't want us to interrogate you so much. Okay. As a woman, as a mother. You have children? Yes, sir. How many children do you have? One daughter. One daughter. Yes, sir. Another girl. Yes, So sir. what message do you have for women like you? I regret this thing, honestly. You regret the action? Yes, sir. I Please regret go back, step back. Why are you in possession of that gun? I get this gun in the apartment that I rent in Kongorusha, inside Kushin. So when I see it, I'm scared to show to the police. Then I tell a friend that see what I get inside so place. So it's my friend that went and tell the police. That's why I submit it. Okay, you rented the apartment from somebody. Yes, sir. Did you tell the agent or the owner or the landlord that you found something in the house? The owner of the house is late, which is the room that they give me. You saw it in the cushion of the chair? Yes, they let. Not in the house. So you are the owner of the chair? No. How did you get the chair? The room is 2 rooms, so I'm renting the inner one, the bedroom. So all the things that is in parlor and the bedroom, they gather it in the parlor. So when I'm trying to dust the house, so I call one of my friends to assist me. So when we shift the cushion, then I see it inside black leather, then tied it. So when I remove it, me and that my friend, so we see it. So I asked him, what is the best solution? He said that, Kai, if I carry this thing to station, it will be a problem to me. So he will try his best to see how they will collect it. So that is why. But you knew then that property belonged to somebody. The late Michel, they are calling him Michel. The cushion belongs to Michel. Michel? Yes. Who is Michel? Let Michel, the owner of the house. Did you tell him? No, it's late, sir. It's late? Yes, sir. No, his cousins. Because there is 2 rooms. What they tell me that if person die is after 2 years before they will share his property. Okay. So he don't have any senior son. It's only his wife with one small girl, and the wife she have already married. So that's why they give me the house. So I'm trying to shift the cushion from parlor to the other so that I will dust it. Are you a graduate? Did you go to school? Yes, sir. Which school did you attend? I attend Chonya Secondary School. No university, no poly, no college? I'm trying to find that admission. You're trying to find. How many friends do you have? Sir? How many friends do you have? Do you have friends in that area? No, it's only one person. Then my shop, and then my shop. Your shop? What do you do for a living? Which job do you do? I'm furniture. You make furniture too? Yes, sir. And you found the gun in the furniture? Cushion on the furniture? No, sir. Yeah? I found it. Okay, then for how long have you been living in that place? It's just getting 1 year. Where are your parents? My parents, they are living in Nasarawa Gom. Nasarawa? Nasarawa Gom. Nasarawa Gom? Yes. What's the distance between Nasarawa Gom and to Jos? Where you are? No, where you are? It's just close. It's the same plateau. But the same plateau? Yes. But not the same capital, not the same Jos? The same Jos, not local government, sir. Okay. Are you married? Yes, sir. How many children? 2. 2? Yes, sir. Were they around when you discovered this gun? Did they see you with it? Nobody see. It's only 2 of us. Me and that my friend that tell police. So when you saw it, where did you keep it? The same place I keep it. Under the cushion? Yes, where I see it is where I keep it. You didn't touch it? I didn't touch it. It's when the police come and take it. Okay. Anyway, whatever the 123 suspected cultists, we recorded recovery of 172 various firearms, 3,134 ammunition of various calibers. The force was also able to recover 115 stolen vehicles and rescue 387 victims of kidnapping. On display in today's briefing are several exhibits connected to these crimes, including 12 rounds of 7.88 mm live ammunition, 2 AK-47 rifles, 8 fabricated AK-47 rifles, 4 fabricated revolver guns, 5 fabricated semi-automatic pistols, and 11 AK-47 magazines, 1,121 live AK-47 ammunition, and of course, in even today's cases, we have the following cases to mention to you. Arrest of gun running syndicate, stroke illegal possession of prohibited firearms. We have Joseph Thara, Victor Ali Pam, Habwa Yusuf, Bako Isa, Salamatu Ilya, Solomon Barale, male, Musa Arin, British Chong. Recovered from them are 1 locally made pistol, 2 rounds of 7.8 mm live ammunition, 8 fabricated AK-47 rifles, 4 fabricated revolver guns, 3 fabricated semi-automatic pistols,
2 AK-47 magazines, and 1,105 live AK-47 ammunition. All this one recovered from these men. Acting on credible intelligence received regarding the activities of a gun-running syndicate in Plateau State, operatives of the IRTL arrested one Joseph Tata, male, 33 years, AK Mwazu of Zomo village in Mekan local government area, Plateau State. Just take note of the AK Mwazu of Zomo village. Following his arrest, Joseph Tata's confession led to the successful apprehension of 4 additional suspects. Victor Ali, male, 33 years, Abua Yusuf, male, Bako Isa, male, and Salamatu Ilya, female, 34 years, all residing at various addresses in Jos, Plateau State. During the operation, a locally fabricated pistol, along with 2 rounds of 7.88 mm live ammunition, were recovered from the suspects. Salamatu Ilya confessed to having sold 900 rounds of AK-47 live ammunition to Bako Isa, who in turn sold 700 rounds of AK-47 ammunition to Victor Pam. Building on the momentum of this operation, on 28 January 2025, IRT operatives successfully apprehended 2 more members of the syndicate, Musa Arin, male, of Panbegwa, Kaduna State, and Britus Chong, male, of Vom, in Plateau State. The operatives recovered the following items concealed in the door mat of a red Volkswagen station wagon: 8 fabricated AK-47 rifles, 4 fabricated revolver rifles of guns, 3 fabricated semi-automatic pistols, and 2 fabricated AK-47 magazines. These weapons were concealed in the door mat of a car. And ordinarily, if you are not informed, you will not know that this Volkswagen station wagon concealed this kind of weapons that these men are using to terrorize us in our various communities. The suspect confessed to having taken delivery of the recovered firearms from a notorious firearms fabricator known as Gian, who is currently at large. And we are closing in on Gian to get him and many others who are fabricating guns and supplying to wrong hands in this country. And believed to be based in Vom, Plateau State. The suspect further admitted that they were en route to deliver these weapons to criminal elements operating within Plateau, Kaduna, and surrounding areas when they were intercepted. So our people in Plateau State, our people in Kaduna State and parts of Nasarawa, generally in the North Central Zone, these are some of the elements who are terrorizing us and causing pains, sorrows, and agonies to us in our various communities in these states. We have all of them here. That is 8 of them altogether, including a woman. Where's the woman? Madam? Our women at home, that you must be careful of what you do, whether you are relating with your husband's family or your own family. Maybe you come forward, we see how we can work together to incorporate you into our system. Because what you do now causes more harm to our security architecture than good. So we want you to discourage others, and we want to discourage you as well to please drop this idea, use your talent in a very positive way to support this country and to boost our internal security. I think we are done with them. We are moving closer in on Gian, who is a major fabricator. Don't forget, we have arrested many fabricators who are producing these rifles. But we are going to get him, and I think they are cooperating with us to actually get him and others who are producing this. Siphon. That's why I don't want us to interrogate them the more. We know the source for now, but it's not right for us to disclose the source because we are still working on them. But you can see the arsenal of equipment we have recovered from them. I know Arsenal fans will be happy now because I mentioned Arsenal. And because you won your match yesterday. But now I'm talking of arsenal of weapons, assemblages of weapons, destructive weapons. That's what I refer to here now, not your football team. You can see what we have recovered from them. And we are working to recover more. It's been part of the mandate given to our operatives across the country by the Inspector General of Police, LGP Olukayode Adeolu Egbetokun, to mop up these arms, illicit arms from wrong hands. And we do this almost on a weekly basis. And we continue to maintain the tempo, to even add more pep, to see that we sustain
the fight against proliferation of arms, production, sales, distribution, and misuse of these arms. And we want to commend the operatives of IRT for making us proud in this regard. You agree with me that we've been coming here consistently to showcase some of these achievements. And I hope they will continue the fight against crimes and criminality in our various communities. They can go to the next case I have. And load another one automatically. You fire, it loads. You fire, it loads. You fire, it loads. That's how it works. And I think someone can take 6 cartridges. Locally fabricated. Can see them. This is AK2. Forget the design. The AK uses AK for 7 magazines, and the fires, you can see everything is working well. They are very, very hot. That's why I can't hold them for long. See, locally made, locally fabricated. That's why I said we need to test them to hear the sound, so that you know they sound like imported Alexander Kalachi products, AK-47. You can see these are all recovered. Revolver rifle. You know how a revolver works? And load another one automatically. You fire, it loads. You fire, it loads. You fire, it loads. That's how it works. Ó dáa, ẹja kó mẹ́ja sáré dé kùdé àní wọlé ìta láti mọ wọn. Executive Secretary fún National Health Insurance Scheme NHIS Dr. Usman Yusuf ti ní òun ò jẹ̀bi ẹ̀sùn 5 tí wọ́n fi kan òun lórí jìbìtì yẹn fraud. Dr. Usman yìí kan náà ni wọ́n fẹ̀sùn kàn pé nítorí pé ó sọ̀rọ̀ sí ààrẹ Tinubu ni wọ́n ṣe mú un, ṣùgbọ́n wọ́n ní òrí bẹ́ẹ̀ o, wọ́n ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ gẹ́gẹ́ bí Executive Secretary wọ́n lò ló ń jẹ́sùn rẹ̀ o. Wọ́n ló ra mọ́tò kan ní 2017 ní 49 million lára owó ministry. Wọ́n ní ṣùgbọ́n ó yẹ kó rà, ṣùgbọ́n owó tí wọ́n yà sọ́tọ̀ fún wọ́n ní kò tó bẹ́ẹ̀. Wọ́n ní 30 million náà ní kó ra mọ́tò. Onírú mọ́tò wo ni gbogbo wọn ra ẹ̀? Mílíọ̀n ìlú 30 million Nàìjíríà ló dé sí. Wọ́n ló ra 49 million. Wọ́n ní bolo kí ló dé tó ná 19 million orí ẹ̀? Ní yóò ṣàlàyé séyìn. Ó dá ilé ẹjọ́ àwọn náà mọ̀ tán tó bá ti ṣàlàyé ó ṣàtì lóhun ò jẹ̀bi. Wọ́n ló tún gba 20 million míì pé wọ́n náà fẹ́ fi ṣe training fún àwọn 36 kan. Àwọn 45 45 wọ́n lásẹ̀yìn wá sẹ̀yìn bọ̀. Èèyàn 19 mọ́kàndínlógún náà ṣe training fún. Owó tó sì gbà owó 45 ni. Níbo lówó yòókù wa? Owó àwọn 36 yòókù. Wọ́n ní gbogbo ẹ̀nà ní yóò wà jẹ́jọ́ on 29 náà mú ní January, ṣùgbọ́n wọ́n sún ẹjọ́ di àná. Nísìn tí ó ti wá sọ pé òun jẹ̀bi, trial rẹ̀ wá máa bẹ̀rẹ̀. Trial rẹ̀ ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 nínú oṣù. Bó bá ṣe ń lọ àmọ́ mú afúnyín ó náà lẹ́rí tí ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí. Ó rẹ̀ jẹ́ dọ́dọ̀ àpábí o. Kí ló fà á tó fi ń tẹnu àbùkù bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family? President àwọn mẹ̀kúnnù wọ́n láwọn kan láwọn fẹ́ wọ̀ ń lọ bẹ̀ àtàwọn sínétọ̀ kan. Mo ní kí ni wọ́n náà ṣe? Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àpábí náà. Ẹ bá ń tẹ̀sí ní agbára. We have noticed serious reluctance on the part of clerks of National Assembly to vacate office when the constitutional tenure has reached. Very serious. And we've also noticed lethargy on the part of the Commission to enforce the constitutional provision that anybody who has served for 35 years or has attained the age of 60 should vacate office. Sometimes you're afraid to enforce it. But that's what you should do. You should enforce it. And so you will see people coming to me to say, oh, so person extended his tenure by so number of months. There was even one that they said stayed almost a year, and they had to get police to lock the office. And then others are saying we must have an extension of 5 years. By all means, after all, they have extended for judges and professors of universities. I don't know if you understand what I'm saying. So that kind of derailed their vision and brought unnecessary politics into the system, because you now have the PASAN, Parliamentary Staff Association of Nigeria, being divided into 2. Those who support tenure elongation and those who do not support tenure elongation. And so they make them to fight.
In fact, recently we got intelligence that some people are even going to go to what do they call it, the Berekete radio. Human rights radio. Berekete radio. Yeah, there's no, Nigeria has not established human rights radio. If it's going to be established, it will be established by law or by the executive. Nothing like that. We have Federal Radio Corporation of Nigeria. We don't have human rights radio. Every media house has a right to propagate issues of human rights. So some said they want to take the leadership of National Assembly, the Speaker, the Senate President to Berekete radio because they have not done A, B, C, D, E. So I believe that unnecessary politicization of the tenors of your staff due to the action and inaction of the National Assembly Service Commission. Because if you were firm and applied the provisions of the Act to the letter, nobody would dare stay 1 hour longer. I'm aware that sometimes you give people letters to go on terminal leave, and you even say they should hand over to you, and they say they ignore you, and you don't do anything about it. You continue as if it doesn't matter. It does matter because when indiscipline is allowed to creep into the system, it means the system cannot function well. But if you are constantly robbing minds to presiding officers, we will tell you, leave that to us. While we have offices of sergeant at arms, if any member of the Senate or the House of Reps today were to be suspended for one misconduct or the other, by the time he gets to his office, there's a sergeant at arms waiting. Am I right? Yes, sir. To ensure that it vacates the National Assembly. And the environment. And he's not allowed to come within the environment until the period of suspension is over, or until the Parliament recalls the person. But in the case of staff, you issue letter and say proceed on terminal leave. The person will say, I'm not going on any terminal leave. And will even prevent the person that should take over from entering the office and sit down and be signing checks and doing all sorts of things. Hold the meeting and then staying there. And then the person will send message, I'll stay here until the last minute of my work, until the last minute of my working on a daily basis, preventing the person that should take over from taking over. I don't know whether you understand. Yes, sir. That's what I'm saying. So how does the Commission respond to that? You respond to it by either keeping quiet or by telling the person to say, don't be angry that we sent you a letter. We are sorry. Continue in your office. Chairman, it's true. You even apologize to the person and said, do we withdraw the letter or do you want to hold the letter while you go to work? Are some of you aware of what I'm saying? Yes, sir. Huh? They are all aware, sir. Huh? They are well aware. nígbà yẹn ẹja wá dé ọ̀dọ̀ ọ̀gá àgbà DSS wọ́n ti fẹ̀yìntì báyìí o ṣùgbọ́n ọ̀gá àgbà ni wọ́n láyé táìmù wọn nígbà tí wọ́n wà ní DSS wọ́n ní 70% insecurity ní Nàìjíríà wọ́n ní àwọn olóṣèlú wọ́n ní is politically motivated túmọ̀ náà ni pé ó lọ́wọ́ àwọn olóṣèlú nú èmi náà wá wo sàkún pé tó bá ń sọ̀rọ̀ insecurity àwọn bandit àwọn Fulani herdsmen ṣùgbọ́n a wà á tẹ ìfọ̀rọ̀wérọ̀ ọ̀gá ìsí kí ló dé tó jẹ́ wípé insecurity Nàìjíríà àwọn olóṣèlú ló lọ́wọ́ ń bẹ̀ àwọn làwọn ọmọ Nàìjíríà sì ń dìbò fún tó máa ṣe manifesto wípé àwọn ò dáàbò bá àwọn ọmọ Nàìjíríà àwọn olóṣèlú sáà ní gọ́vnọ̀ wọ́n ń gba security vote olóṣèlú ní president olóṣèlú làwọn senator olóṣèlú ní chairman ní local government kí ló wá dé tó jẹ́ pé insecurity Nàìjíríà gangan 70% gbogbo ẹ̀ owó wọn ló ti ń wá ó lè tá a fi sọ ẹran náà ní jí ẹran jẹ yìí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o ẹ bá ń tẹ̀sí ilé agbára. Seminar on security, national summit, national this, and yet the problem persists. So we need to look inwards now to see practical approaches of solving this our problem. It's a big problem. Last week we heard Senator Shobale saying that former members of our military are part of this. We have heard
that many members of our political class are behind this. We have heard that there are negotiations going on behind the back of state governors. They don't know. We have also heard, oh no, we're trying to do what we want to do, but the state government is not cooperating. We've heard so many explanations over the years. Is this solvable? Let's start from there. With all these players involved, new terrorist groups coming up every day, it has now become. I remember you said that you didn't believe in ransom payments until you had to pay ransom yourself. Of course, yes. Because you were also kidnapped. And you talked about how this ransom, it's a business. How are you going to stop it? With all the hands inside this soup. You see, you mentioned Oshomole. I've never met Oshomole one-on-one. I read in my CMO paper. But if some of our senators can be sincere in what they are doing, look at the shame. He moved the motion that the military should concentrate on fighting the war instead of building universities. You are building universities, so others are attending. And that bill was killed. It's a shame of a country. That bill was killed. The Senate president, maybe they didn't understand, asked that question 3 times. And they just killed it. And this is a country that is virtually at war. I'll put it that way. Because we have been confronted with a lot of challenges. Is it kidnapping? Is it terrorism? Is it banditry? During your intro, you are talking of mineral resources. Who are the people behind the mineral resources? So the problems are numerous that we also have to look into it to see how be sincere in tackling this problem. Because there's no way we can make any meaningful progress without security. The government might be trying to do its own part to provide, because the primary purpose of government is welfare and security of the people, as enshrined in our Constitution, Section 14(2)(b). So any government that cannot provide the security and welfare of the people is not what being called a government. So I think maybe they don't care. They do care. I think security has now become virtually a franchise where people make money, and we just have to change that narrative. We just have to change that narrative. How do we do it? There must be synergy. You see, unfortunately, the new DGSSS doesn't want to tell people what he's doing. But behind the scene, we know that he's doing a lot. You recall that in Elisha, Osun State, recently, 10 of these bandits were arrested. And they didn't make it. People got to know of it when they got to court. So perhaps he might also want to let people know what he's doing. But it's a covert organization, and he wants to remain that way. But if you remember what General Abacha said, that if any war lasts more than 48 hours, then government is involved. But I don't want to believe that government is involved. Rather, what we are doing, our approaches. You can't continue to do the same thing the same way and expect a different result. It's only a madman that expects to be doing the same thing, different way, the same thing and expect a different result. So we need to change our tactics, we need to change our approaches by involving not only the military or the security and intelligence agencies, but the people must be involved. In some areas, in some local governments, we're talking, take for instance, the Northwest, North Central. Some of the local government councils exist only on sharing of allocation. Absolute absence of local government administration. So how do you check something? That's why we now have what is called ungoverned spaces. From my layman understanding, arms aren't cheap. You don't just go to a shopping mall to buy a gun. And when I hear AK-47, it sounds like you're just talking about a toy or some. No, they aren't cheap. Or are they? Are they so easy to come by peasants? They're not cheap. And that is why it's illegal. If, anything you blacklist, people tend to go more for it. If you look at the bandits, the Boko Haram, the type of arms they carry out, and they unleash it to members of the public. And if you look at, by the time the military or the Air Force, again, deploys their tactics, the next thing you hear, human rights, you have killed people, you have abused human rights, and all those kind of talks. So it's not cheap to get arms. These are arms that are illegally acquired and illegally used against the people, and they are there to protect their interests. So if you talk about the problem in the Southeast, you talk about problem in the Southwest. What are our governors doing with all the security fund allocation given to them? What are they doing with them? Don't also forget this is a border, Nigerian boundaries, and they go through the border to go down to the Southwest. So people will begin to ask, what business do we have between the bandits and the Southwest governors too, I believe, they have met, and they are trying to see how they can solve this problem
But my fear is that since the establishment of Amotekun, I stand to be corrected. I think it's only Ondo that is very effective. I don't know, possibly Oyo again, but there's no collaboration among the states, to ensure that they're properly manned. No. Well, if you remember that I've said it on this forum several times, over 70%, I just want to be conservative, over 70% of our security challenges in this country are politically motivated. Is it through election? Is it through struggle for power? Is it blind acquisition of wealth by politicians? And we can go on and on. These are politically motivated and generated crises that are avoidable. So the politicians need to be talked to. They need to be advised that if you don't have Nigeria, there's no place for them to play their politics. So they ó dà ní ríjú báyìí lọ́wọ́ bí láàrin mọ́nú ìpàdé ọlọ́mọlú tòní ó ní ẹsẹ̀ ọlọ́mẹsẹ̀ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú ẹ jẹ́ fún yín lọ́pdẹ̀tì lórí ti ó dà jẹ́ sáré fún yín lọ́pdẹ̀tì lórí ti Aláàfin of Ọ̀yọ́. Aláàfin sì wà ní Canada o, wọ́n ní ẹ má bẹ̀rù, kò sí bẹ̀rù, kò sójó, ṣùgbọ́n àwa gbọ́ wọn níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní wọ́n ti ṣí aṣọ lójú eégún báyìí wípé coronation fún ọba wọ́n ní yóò wáyé o ní April, ó kù bí ọ̀sẹ̀ mẹ́rin báyìí. Wọ́n lọ́ba ó ṣe gbogbo ètò, wọ́n ní kò sí gbọ̀ngbọ̀n títí kankan, wọ́n ní gbogbo orò olé tó báyà kan ṣe wọ́n ṣe é ní ìmúyẹ ọ̀sẹ̀ kan fi ń sọ̀rọ̀ olé o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ make sure kan sọ̀rọ̀ fún ọba o. Ìbí òun náà ní ṣé o, ṣùgbọ́n ẹ mójútó o. Bẹ́ẹ̀ náà ni ọba ti wá ké sí àwọn kan lé lọ́yọ̀ọ́ lé wípé ẹ wá o, gbogbo ẹ̀yin tí àwọn gbọ́ wípé ẹ̀rẹ́ ìmúra coronation pé ìjọba ni ó ṣètò rẹ o, ẹ mọ́ lè mọ́ múra coronation kankan fáwọn o, fáwọn ò mọ̀ sí ẹjọ́. Bẹ́ẹ̀ náà sọ̀dí tí ọba sì ṣe wà Canada, wọ́n ní ó di dandan kí ọba kan ṣe kò kárí lórí bọ́n ṣe fi sẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ mo ní èèyàn kan dédé fi sẹ́lẹ̀ kó o tó fi sẹ́lẹ̀ lọ́dọ̀ tí wá ń bì ó ṣe iṣẹ́ oṣù kan. Túmọ̀ rẹ̀ ni pé ó fún employer rẹ ní 1 month kíní ó gbowó sẹ́rẹ̀ o, ṣùgbọ́n ó sì ṣe oṣù kan kó o tó lè rí owó rẹ gbà ní o. Bó o bá sì resign ara rẹ, owó tó gbà kò ní tó kí wọ́n resign rẹ tàbí kán sáàkì rẹ gan. Wọ́n ìsáàkì ara èèyàn bíi ó jẹ́ kí wọ́n dúró ṣe nǹkan tó fi sáàkì rẹ ni tíṣẹ́ bá ti sú ọ ní o. Ó sì ní tó ṣe náà kì í ṣe pé ó rèé ṣe nǹkan tí ò dáa o. Wọ́n lè sáàkì ẹ̀kan mọ̀ fún ọ lówó bó o bá lè tọwọ́ bọ̀ tí ò yẹ kó tọwọ́ bọ̀, ṣùgbọ́n ó fún ọ láàyè kan sáàkì rẹ, ó fún ọ ní ààyè gan. Ṣùgbọ́n rú tọ́ba yìí nísìnyí ọba ò lè dúró pé kan sáàkì àwọn fúnra wọn náà rè sáàkì ara wọn. Wọ́n rò ó gbà náà ó dípẹ́ lórí ibi tó bá ti ń ṣiṣẹ́ àti ọdún tó bá ti ṣe ń bẹ̀, gbogbo owó tán ti dájọ́ ọbẹ̀ nǹkan. Ọba náà fi rí nǹkan bẹ̀rẹ̀, ọba ilé ìkójọ ọba tí ó wà máa talẹ̀ lọ́yọ̀ọ́, ọba olówó leléyìí ẹni tí fa mú Ọlọ́run ó bá dá ọba sí. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí Aláàfin Ọ̀yọ́ ògùn, ṣùgbọ́n ẹ̀mí ìṣọ̀kan sọ̀rọ̀ fún Aláàfin o. Yóò dá fún gbogbo wa o. Ó dà àwa náà ti sọ̀rọ̀ ilé wa lónìí nù bá a ṣe ń ṣe nílé wa èèwọ̀ bòmíì ní o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibà ròyìn náà ní ibà gbọ́n, níbẹ̀ ibà yànnàná, ibà sọjọ́ abẹ́ǹkó, èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di bí ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajẹ́nímú ní pẹ́kọ̀rọ̀, èmi náà ní ibà gbàǹkọ̀bì gbóhùn débẹ̀ sí mo gbé débẹ̀ ibà sáná wọlé, ibà rìn gínígíní náà ní o. Mo ti rìn gínígíní, ẹ̀yin náà rìn gínígíní nínú comment section, ẹ̀wọ̀n bá ń kọ àmọ̀ràn yín síbẹ̀. Àbúrò ìpàdé lọ́la láti Olódùmarè yóò dáa fún gbogbo wa o. A sì túmọ̀ by God's grace. Bye for now.